Olúwa Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín. Our Lord, our God, we bless you Fún àǹfààní tá a tún ní lówùúrọ̀ yìí. for the privilege given unto us this morning. Láti gbójú wa sókè sí yín. We look up unto you. Lórúkọ Jésù Kristi, Olúwa gba ọpẹ́ wa. Thanks and glories in Jesus' name. Gbogbo ìjọ pátápátá ló ń wojú yín lówùúrọ̀ yìí. All members of the church are looking Àwa unto you. This gbàdúrà pé morning. kẹ́ bójú wo ìsàlẹ̀. We are praying that you look down. Kẹ́ ránṣẹ́ sí wa. Lórúkọ Jésù Kristi, Olúwa wa ṣe bẹ́ẹ̀. In Jesus' name. Kókó nǹkan tẹ́ a ń sọ náà. The point we are Tí emphasizing. ẹ̀yin Ọlọ́run ń fẹ́ ṣe náà ni wípé kẹ́ lè mú wa débi ayọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kọ́ lórin Take yẹn. us to the place of joy. Nígbà tí ìbànújẹ́ ibi ìbá tán, When the sorrow tá a bá of kúrò this place níhìn-ín, ends and we live here. ká wọ ìlú aláyọ̀ ọ̀nì lọ níbi tí ò sẹ́kún mọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa mú wa débẹ̀ o. Amen. In the name of Jesus. Ògo ni forúkọ yín Ọlọ́run. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. Our Lord. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó dáadáa ṣáájú náà. Let's have our seat. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run fún àǹfààní tán tó fún wa. We thank God for the man of God for the privilege. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ náà. Thank all members of the church Pé fún ìfaradà yín pé ẹ tó bá wa faradà. for your perseverance. We know you will endure them all. A lè ṣe gẹ́gẹ́ bí wọn bọ́n ṣe máa bá bọ́n ṣe báyìí ṣe mọ̀. We Láwọn cannot ìránṣẹ́ Ọlọ́run tó perform wà níbí ìjọ kan ti sọ pé a lè ṣe bí tiwọn. as one of our Nínú nǹkan tiwọn náà làwa náà ti ń gbà. pastor said. We take Tá à ń from fi him fún yín. and we deliver Ẹ máa unto pọ̀ síta you. lórúkọ Jésù Kristi. Amen. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Kókó nǹkan tí a fẹ́ wò lówùúrọ̀ yìí. The topic for this morning. Òun náà ni àkòrí ẹ̀ ni ẹ bá mi wo ìwé Rúùtù yẹn ná. A book of Ruth, Orí kẹta chapter 3, ẹsẹ̀ kẹtàdínlógún verse 20. verse 17. Rúùtù orí kẹta. Ruth, Ibẹ̀ chapter láti. Ó sì wí pé 17. òṣùwọ̀n ọkà báàlì mẹ́fà wọ̀nyí lé ó fi fún mi nítorí ó wí fún mi pé má sì sanwó tọ ìyá ọkọ rẹ lọ. Ẹ ké hallelujah. Hallelujah. So ẹ̀kọ́ yẹ àṣàájọ ni gẹ́gẹ́ bí èdè àwọn kọ́sọ́ngbó pé kí ni wọ́n á ní ṣàájọ kan láàárọ̀ ogun àṣàájọ ni. Since we gather them all. So kókó nǹkan tó wà níwájú tẹ́ a fẹ́ fi gbára wa yànjú náà ni The pé topic we want to use to encourage us this morning. he has the abundance of wealth. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Come, Wá he will not let you go empty-handed. pé kò ní jẹ́ kó o lọ lọ́wọ́ òfo. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. He has abundance of wealth. Wá Come. kò ní jẹ́ kó lọ ní ọwọ́ òfo. He will never let you go. Níbi tí a kà yìí ìtàn yé gbogbo wa ló mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ We all ìgbà know lérí ẹ̀. this story. The man of God has encouraged us on this matter time without number. Ìfá Bíbélì gan sọ wípé wòlíì kan ṣoṣo náà ló wà nínú Even the Bible said there is only one prophet. gbogbo àwọn wòlíì tó kù ń gbà látọ̀dọ̀ ẹ̀ náà All ni. other prophets they take from him. So eléyìí táwa náà máa sọ lé olówùúrọ̀ yìí látọ̀dọ̀ wọn náà We ni. want to minister to you this morning. is Ó from ní him. ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. He has abundance of wealth. Wá Come. dájúdájú kò ní jẹ́ kó lọ lọ́wọ́ òfo. Surely he will never let you go. Níbi empty. tí Rúùtù níbi tá a kà yìí. Where we just read. Rúùtù ń sọ ìrìn àjò ẹ̀. Ruth was telling her story. Ó ní ẹ wo ẹrù tó kó fún mi lélẹ́ẹ̀. Look at what he gave me. Pé òun ò gbọ́dọ̀ lọ lọ́wọ́ òfo. That I mustn't go empty-handed. Èmi náà ń fi dá ọ lójú lówùúrọ̀ I'm yìí. assuring you this morning. Pé lórúkọ Jésù ò ní lọ lọ́wọ́ òfo. You will not go empty-handed. Mo ní lórúkọ Jésù ò ní lọ lọ́wọ́ òfo. You will not Amen. go empty-handed in Ta ni ẹni Jesus' tí name. Rúùtù ń sọ ń bì yìí? Who is Ruth talking about here? Ìyẹn ló wà nínú ìwé Rúùtù yẹn orí kìíní, What? orí kejì ẹsẹ̀ ìkíní. In Ruth chapter 2 verse 1. Ẹni tí Rúùtù ń sọ ń bì pé ó sọ wí fún mi wípé That he told me. má lọ lọ́wọ́ òfo. Don't go empty-handed. Òun ni à ń pè ní Bóásì. The name is Boaz.
òun ló wà ní orí kejì ẹsẹ̀ ìkíní yẹn. It's in chapter 2. ọlọ́rọ̀ ni ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. He has abundance of wealth. Rúùtù tọ̀ ọ́ wá. Ruth came unto him. Rúùtù ò lọ lọ́wọ́ òfo. Ruth never go back empty-handed. Lórúkọ Jésù ìwọ náà ò ní lọ lọ́wọ́ òfo. Amen. In Jesus' name. Ẹ tó bá mi ka ilé yìí ìwé Sámúẹ́lì kínní 1 Samuel orí ìkẹsàn-án chapter 9 ẹsẹ̀ ìkọkàndínlógún. verse 19. Ẹ sáré bá mi wò ó. Sámúẹ́lì dá Sọ́ọ̀lù lóhùn ó sì wí pé. Sọ́ọ̀lù lọ síwájú Sámúẹ́lì. Saul went to Ó ń béèrè ìtàn tó gbé débẹ̀ àwa náà mọ̀ a sì lè mẹ́nu bà náà. We know much about his story. About the Kí story. bẹ́ẹ̀ ni ní kúkúrú náà Sọ́ọ̀lù wá kinní kan tó sọnù kiri. Saul was looking for something. Ó wá kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá ẹ̀ tó sọnù ló ń wá kiri. Looking for his father's. Ó ti rin ìrìn ọjọ́ púpọ̀ bóyá ìrìn ọjọ́ mẹ́ta tó ti ṣe làálàá tí ò rí nǹkan kan. He has walked in the area. Ó wá ń gbìyànjú láti padà lọlé. He's now trying to. Ṣùgbọ́n ní ọwọ́ òfo torí kò rí nǹkan tó ń wá. Because he didn't see what he's looking for. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run But thank God, pé ó rí ìtọ́ni he received the direction tó fi lọ sí ọ̀dọ̀ Sámúẹ́lì. that took him to. Nígbà tó wá dé ọ̀dọ̀ When he Sámúẹ́lì got there, kí ni Bíbélì sọ? Sámúẹ́lì dá Sọ́ọ̀lù lóhùn ó sì wí Sámúẹ́lì pé. wá dá lóhùn wípé Èmi ni arínà náà. èmi lẹni tó ń wá. I am the seer. Gòkè lọ síwájú mi ní ibi gíga. Go up before me to the high place, Ẹ ó sì bá mi jẹun lónìí. for you shall eat with me today, Ní òwúrọ̀ ni ó sì jẹ́ kí o lọ. and tomorrow I will let you go. Gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ lè ní ó sọ fún ọ. I will tell you all that is on your mind. Wípé kò ní lọ lọ́wọ́ òfo. that she will not go empty. Lónìí wàá bá mi jẹun. Mo ní lónìí ìwọ náà bá Jésù Kristi jẹun. He did Jesus. Ó tiẹ̀ ti déwájú ẹ. You are in his presence. Ó ti débi tábìlì. Ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi. He lay a table before me. Ó da òróró lé mi ní orí. Pour oil upon me. Lójú àwọn ọ̀tá wa ó gbé Even in tábìlì the oúnjẹ presence of our sílẹ̀. enemy. Ó ní a ó da òróró lé wa lórí aago wa kún àkúnwọ́ sílẹ̀. Mo ní wàá jẹ àjẹyó lónìí lórúkọ Jésù. Ó dẹ̀ ní lọ lọ́wọ́ òfo. Satisfaction today without. Ṣùgbọ́n ṣáájú náà nǹkan tí mo fẹ́ ka mọ̀ nǹkan tí gbogbo wa náà mọ̀ ni. What I want us to know is what we all know. Látinú Ádámù Right from Adam. ní ènìyàn ti kúrò níwájú Ọlọ́run. Man has departed the presence of Ènìyàn ti kúrò níbi ọ̀rọ̀. Man has departed the place of Tá a bá wo ìwé Genesis yẹn a rí mọ̀ pé nígbà tí Ọlọ́run dá Ádámù When God created Adam, ó dá Ádámù síbi ìtura. He created him in a comfort zone. Ìbá kó tó dá Ádámù gan Ọlọ́run ti ṣe gbogbo ó ti pèsè gbogbo nǹkan tí Ádámù nílò nínú ọgbà Before yẹn. his creation, God has prepared the whole place for him. Ó fún ní ìyàwó, ó fún nílé, ó fún lọ́rọ̀, ó fún ní ilẹ̀ nínú ọgbà yẹn, ó fún ní ìtura gbogbo nínú ọgbà yẹn. Every comfort needed. Ṣùgbọ́n ènìyàn ò pẹ́. But man, Nǹkan tó ń gbé wa bọ̀ gan níbi tá a ti fẹ́ sọ̀rọ̀ gan lénìí nìyẹn. that is the purpose of today's topic. Ádámù kó ìran ènìyàn kúrò níwájú Ọlọ́run. Adam led the generation of men out of the presence of God. Ènìyàn láti ìgbà yẹn ènìyàn wá di ìsáǹsá àti alárìnkiri. Ever since then, man became Ènìyàn wá bẹ̀rẹ̀ sí ní wá nǹkan tí yóò sọnù kiri. looking for what they didn't lose. Tàbí kí n sọ wípé nǹkan tó sọnù lọ́wọ́ ènìyàn. Torí kíní kan sọnù lọ́wọ́ ènìyàn. Ìyè sọnù lọ́wọ́ ènìyàn. Ìlera ènìyàn sọnù. Ayọ̀ ènìyàn sọnù. Ìbùkún sọnù lọ́wọ́ ènìyàn. Ìdùnnú sọnù lọ́wọ́ ènìyàn. Happiness as well. Ènìyàn wá di ìsáǹsá àti alárìnkiri ó wá ń rí ìbànújẹ́. Became a wanderer. Ó rí wàhálà. Sorrow, trouble. Nínú ìtàn tí a fẹ́ sọ yìí ìtàn Rúùtù àwa náà mọ nǹkan tó ṣẹlẹ̀. We knew what happened to her. Nínú ìwé Rúùtù orí kìíní In the yẹn. book of Ruth chapter A rí mọ̀ pé ọkọ Naomi. we discovered that now Òun ló kó Naomi òun ló mú Naomi àti àwọn ọmọ rẹ̀ méjèèjì ó mú wọn kúrò ní Bethlehem ti Juda. he took them from Bethlehem. Ó mú wọn kúrò níwájú Ọlọ́run. Bethlehem ti Juda ni Ọlọ́run wà. God is in Ìlú Ọlọ́run alààyè nìyẹn. That is the city of our Lord God. Ibi tọ́lọ́run tẹ̀dó sí nìyẹn. Where God. Àwọn ènìyàn Ọlọ́run nìyẹn. Those are the people of God. Ẹ máa gbọ́ nínú orí kejì orí kìíní yẹn náà ni ó ní wọ́n wá rántí nígbà tí gbogbo bọ́ lọ́wọ́ wọn tán. Even they remember. Wọ́n wá rántí pé Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò nílẹ̀ They Júdà. heard that God has meet Ṣùgbọ́n Ádá Ẹ̀líkẹ́ Ẹ̀mẹ́lẹ́kì
ó ti kó ìyàwó àtọmọ ẹ̀ ó ti kó wọn kúrò níwájú Ọlọ́run. Bí Ádámù ṣe kó ìran ènìyàn náà kúrò níwájú Ọlọ́run náà nìyẹn. Nínú ìwé Genesis orí kẹta bẹ̀rẹ̀ láti bí ẹsẹ̀ ìkẹtàlélógún àná ọmọ kan tó wà bí Ọlọ́run lé wọn jáde ó lé wọn sí òde. Ènìyàn wá di ìsáǹsá àti alárìnkiri níbi tí wàhálà wà ní òde níbi tí àìní wà ní òde. Ebi wá ń pa àwọn ènìyàn lóde torí kò sọ̀rọ̀ ọ̀bẹ kò sóúnjẹ ń bẹ̀. Because there is no food there. Ìyẹn wá mú lóde. There was famine outside. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Ènìyàn wá di ẹni tó ń wá ìrọ̀rùn kò sí ìrọ̀rùn. Man is now looking for comfort. Ẹ bá mi wo ìwé Sámúẹ́lì kìíní yẹn tá ń ká yẹ. First Samuel. Ìwé Sámúẹ́lì kìíní yẹn orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrin ẹ̀. Verse 4. Ẹ wo nǹkan tí Sọ́ọ̀lù nígbà tí wọ́n ní kí Sọ́ọ̀lù lọ wá kẹ́tẹ́kẹ́tẹ́ wá. Ẹ wo bóun náà ṣe di alárìnkiri ẹsẹ̀ ìkẹrin ẹ sáré kà á. Òun kọjá ní òkè Éfrémù. Through the hill of country of Ephraim. Ó sì kọjá ní ilẹ̀ Sásà. Ó kúrò ní Éfrémù ó lọ sí ilẹ̀ Sásà. And passed through the land of Sasha. Ṣùgbọ́n wọn kò rí wọn. They did not find them. Wọ́n sì kọjá ní ilẹ̀ Sálímù. Then they passed through the land of Shalim. Wọn kò sì sí níbẹ̀. But they were not there. Ó sì kọjá ní ilẹ̀ Bẹ́ńjámínì. Then they passed through the land of Benjamin. Wọn kò sì rí wọn. But they did not find Nígbà tí wọ́n dé ilẹ̀ Súfù. When they came to the land of Saul. Sọ́ọ̀lù wí fún ìránṣẹ́kùnrin rẹ̀. Ó ti du ìlú bíi mélòó wọn tán dé. Bíi márùn-ún. Ǹjẹ́ wọ́n rí nǹkan tí wọ́n ń wá? Wọn ò rí wọn ní kò ẹ máa gbọ́ wọn kò sí ń bẹ̀ wọn kò sí ń bẹ̀ wọn kò sí ń bẹ̀ lórúkọ Jésù Ọlọ́run á gbà wọ́n gbà ọ́ lọ́wọ́ àrìnà. God will deliver you from wandering. Àmọ́ ní lórúkọ Jésù Ọlọ́run á gbà mí lọ́wọ́ àrìnà. God will deliver me from wandering. Ènìyàn di alárìnà. Man became a wanderer. Ó di ẹni tó ń wá tó ń. A fi nǹkan síbí kò lẹ́gbẹ̀ẹ́ ní nǹkan yẹn wà àkọ́kọ́ forí ní Sókótó náà forí ní Kàlàbá nǹkan tó ń wá kiri kò sí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ènìyàn nìyẹn ìtàn ènìyàn ni mo kọ́ ń sọ fún wa yẹ. Ìwọ náà ń wá kíní kan bó o ṣe wà yìí báyìí. Àbó ò wá kíní kan. Ìwọ náà ń wá kíní kan. Ìbá bó o bá wá kíní kan gan ò ní débi tó wà yìí. Torí Sọ́ọ̀lù ń wá kíní kan ló gbèdéwájú Ọlọ́run ló gbèdéwájú ìránṣẹ́ Ọlọ́run Sámúẹ́lì. Ìwọ náà wá bó o bá wá kíní kan ò ní wá síwájú Ọlọ́run. Wà á jókòó sínú ilé ẹ. Ṣùgbọ́n òun wá kíní kan. Ohun tó ń wá yẹ lórúkọ Jésù Kristi ọwọ́ ẹ̀ á tẹ̀. Níwọ̀n ìgbà tó o fi ẹ̀jí déwájú Ọlọ́run ọwọ́ ẹ̀ ti tẹ̀. Èdè tí Sọ́ọ̀lù lónìí wípé jókòó wà á bá mi jẹun lénìí. Ìwọ farabalẹ̀ pẹ̀lú Ọlọ́run. Bọ́ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń lọ lọ́wọ́. Jókòó máa jẹun o. Tó o bá ti ń jẹun. Ó ní gbogbo ilé tó wà lọ́kàn ẹ̀yẹ pátápátá ni mo máa dá ẹ lóhùn. Tó gbogbo ilé tó wà ní ọkàn ẹ̀ pátápátá. Gbogbo ìlépa ọkàn ẹ̀ pátápátá. Ọlọ́run á fi ìdáhùn sí lẹ́ni lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Mi ìlé mi o. Mo ní Ọlọ́run. Ọlọ́run á fi ìdáhùn sí lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Ìyẹn ló gbé wa dé ló gbé wa lọ sí ìtàn Rúùtù tí a ń sọ yìí. Lẹ́yìn ìgbà tí ohun gbogbo yí papọ̀ Rúùtù Naomi ìyá ọkọ Rúùtù ní òun máa padà sílé. Naomi now decided to return home. Ó lóun máa padà sílé. Said she will return home. Pé tóun bá délé ó ṣeéṣe kóun rẹ́ni tó máa ràn án lọ́wọ́. Peradventure when she got nǹkan tèmi náà ń bá ọ sọ lówùúrọ̀ yìí. Ìwọ náà padà wálé o. Return home. That is the message for you this morning. Inú ilé ni ìrànlọ́wọ́ wà. You can only receive help in the home. Ọmọ onínàkúnà yẹn ó fi wájú bàbá sílẹ̀. Ó lọ kí ló bá pàdé lọ́hùn-ún? Ìyà. He met suffering. Ṣùgbọ́n ibi tí ìtàn ayé ẹ ti yí padà ní ibi tó ti ṣe ìpinnu. Where the story of his life. Ó ṣe ìpinnu pé màá padà lọ sí méjáde. Took a decision that. Òun ni ó gbé wa lọ sí nǹkan tí a fẹ́ sọ kókó nǹkan tí a fẹ́ sọ gan ní èní yìí. Ọkùnrin ẹni tó ní ọrọ̀ púpọ̀ yìí. This rich man. Tó ń pè ọ́ wípé kó wá. That is calling you to come. Pé òun ò ní jẹ́ kó lọ lọ́wọ́ òfo. That he
I will never let òun ló gbé wa lọ sí ìtàn ọkùnrin That yìí. took us to the story of Náà ta ni ọkùnrin yìí bí mo ṣe ń sọ? who is this man? Ta ni ọkùnrin tí a ń sọ ọ̀rọ̀ rẹ̀ Who is yìí the man we gan? are talking about here? Ta ni ọkùnrin ọlọ́rọ̀ Who is yìí? this rich man? Òun náà ni Bóásì. That is Boaz. Kò ní ìyàwó bá ṣẹ́ lọ́ni. Still a bachelor, Ṣùgbọ́n ó lọ́rọ̀. but very rich. Ó lọ́rọ̀ púpọ̀. Thinkingly rich. Ìtàn ẹ̀ òun náà là ń sọ òun ló gbé wa dé ọ̀dọ̀ rẹ̀. That is why Ẹ kí I want to hallelujah. discuss about him this morning. Ẹni tí mo dẹ̀ fẹ́ fi hàn wá nínú rúùtù yìí And náà. the person I want to show us in Òun náà ni Jésù. is that same Jesus. Ẹni tí ó ní ọrọ̀. That rich. Tó ń sọ fún wa nínú ìwé Mátíù orí kọkànlá ẹsẹ̀ 28 yẹ wípé ẹ wá sí ọ̀dọ̀ mi. Matthew 11:28. Gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ gbogbo ẹ̀yin tó fi ń di ìsáǹsá bẹ́ẹ̀ ti ń rìn kiri. All that have become a wanderer. Nǹkan tó ń wá lọ yẹ o kò sí It's lọ́hùn. not there. Ilé ló wà. It remains at Ẹ home. wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń Come ṣiṣẹ́ to me, all ye that tí labor a di ẹrù wíwo lé lórí. and heavy Èmi laden. ni mo ní ìsinmi lọ́dọ̀. I have rest. Jésù Kristi ni. That is Jesus. Òun ni àpẹẹrẹ òun ni à ń fi Bóásì yẹn ṣe That is àpẹẹrẹ I rẹ̀. compare Boaz with Ọkùnrin tó ní ọrọ̀ gidigidi. man that is very rich. Tó ní ọrọ̀ gidigidi. Very rich. Ẹ bá mi wò ó ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 21. Prophet Isaiah chapter 30 verse Ẹ má bínú sí mi o. Àìsáyà Isaiah 50, 30:15. 15. nítorí báyìí ni olúwa jèhófà Báyìí ni Olúwa Jèhófà wí. ẹni mímọ́ Ísírẹ́lì wí For thus said the Lord God, the Holy One of Israel, nínú pípadà ó sísinmi lẹ́ ò fi gbà yín là in returning to me and resting in me, you shall be saved. nínú dídákẹ́jẹ́ àti gbígbẹ́kẹ̀lé lé agbára yín wà. In quietness and in trusting, confidence shall be your strength. Ó ti tó. Nínú pípadà sí ọ̀dọ̀ èmi Ọlọ́run. In returning to me, Nínú pípadà sí ọ̀dọ̀ Olúwa wa Jèhófà tí í ṣe our Jésù Lord Kristi. Jesus. Nínú sísinmi pẹ̀lú rẹ̀. In rest with him, Ibẹ̀ ni agbára yín wà. here is our strength. Pípadà sí ọ̀dọ̀ Jésù Kristi. Returning to Christ. So Jésù Kristi yìí la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ That's what we lénìí. want to talk about today. Òun náà dẹ̀ ni mẹ́sẹ̀gì wa ní gbogbo ìgbà. And that is our message. Jésù Kristi là ń fi hàn wá. We reveal Jesus A fẹ́ fi Jésù Kristi hàn wá lénìí gẹ́gẹ́ bí ọni tó ní ọrọ̀ púpọ̀. unto us today. Tó ní ohun gbogbo tó o nílò pátápátá. Tó jẹ́ pé tó o bá ti wá sọ̀dọ̀ rẹ̀ o ò lè lọ lọ́wọ́ òfo. Once you come unto him, Àní you mo don't go tútù empty-handed. sọ pé o ò ní lọ lọ́wọ́ òfo lónìí lórúkọ Jésù. Emphasizing on it that you will not go empty-handed. Ṣùgbọ́n gbìyànjú láti padà wá láti wá síwájú rẹ̀. To return to his O presence. ti wá sí chọ́ọ̀chì. You've come to the church today. Ṣùgbọ́n kí ló wà nínú ọkàn ẹ tó fi wá chọ́ọ̀chì yẹn? What is in your mind? Eh? The purpose of your coming to church. Pé kan mọ́ bàa sọ wípé mi ìwà kan mọ́ máa wá mi wálé. For them not to say I am not around. Tàbí not to pé come to me or pay visit. o fẹ́ jẹ gúgúrú àbẹ́pà ni. Or maybe you Rárá o. come here to eat. Ṣùgbọ́n tó o wá Jésù Kristi wá lénìí. But the question is, are you looking Nínú for pípadà sí ọ̀dọ̀ rẹ̀ àti sísinmi lé gbígbẹ́kẹ̀lé ibẹ̀ ni agbára yín wà. in returning and trusting him, there resides Àwọn your tí power. àwọn tí Àìsáyà ń bá sọ ó ní ṣùgbọ́n wọn The ò fẹ́ people gbọ́. that Isaiah was talking to here, Ó ṣòro ó ṣe they fún decided wọn. not to listen. It's Ṣé very kò ṣòro ó difficult. ṣe fún ìwọ báyìí? Is it not difficult for Ọlọ́run á you? fi rọ̀ Ọlọ́run lórúkọ God Jésù. make it easy for you. Mo ní Ọlọ́run á fi rọ̀ Ọlọ́run lórúkọ God Jésù make it Kristi. easy for you in Jesus' name. Amen. Amen. Eléyìí tó tẹ̀lé òun ni pé ibo la ti máa rí Jésù Kristi Where yìí. then can we find this Jesus? Ibo la ti máa rí Jésù. Ibo la ti máa rí ọkùnrin ọlọ́rọ̀. Ibo lọkùnrin ọlọ́rọ̀ yìí ń gbé. This rich man, where is he dwelling? Ibo la ti máa rí. Where can we find him? Ibo ni Bóásì ń gbé. Where does Boaz live? Ẹ má gbàgbé Bóásì ò sí ní Móábù o. Forget, Boaz is not in Moab. Èmi náà ń sọ kò sí ìrànlọ́wọ́ ní Móábù. And I'm saying it well that there's no help in Moab. Bóásì ò sí ń bẹ̀. Boaz is not in Moab. Ẹ má gbàgbé Elimeleki wà ń bẹ̀. Elimelech Títí was tó fi kú àtẹ̀padà sílé ó dẹ̀ kú síbẹ̀. till he died, he never. Àwọn ọmọ kìíní ó wà ń bẹ̀. The first son. Wọ́n dẹ̀ gbé bẹ̀. Wọn ò ronú àtẹ̀padà sílé wọ́n dẹ̀ kú síbẹ̀. Returning home. Ọwọ́ wọn ò tẹ nǹkan tí wọ́n ń fẹ́. Ọmọ kejì kú ọwọ́ ẹ̀ ò tẹ nǹkan tí wọ́n ń The fẹ́. second child as well died without achieving his aim. Torí kídìdí tọwọ́ wọn ò fi tẹ̀. Why did they fail? Wọn ò padà wálé ni. Wọn ò wá síbi tí Bóásì wà. They Ibi tí failed ìrànlọ́wọ́ to wà. go to where they will receive help.
mo ní Bóásì Bẹ́tílẹ́hẹ́mù ti Júdà níbẹ̀ Bóásì ń gbé bẹ́ẹ̀sì ẹ̀ nìyẹn. Boaz dwell in the Bethlehem. Kò dẹ̀ kúrò wájú Ọlọ́run. And he never depart from the presence So iwájú Ọlọ́run náà nìwọ náà nílò láti padà Therefore, you sí. need to return to the presence of God. Ibo ni mo lóò nílò láti padà sí? Iwájú Ọlọ́run nìwọ náà ní láti padà sí. Return to the presence of God. Gẹ́gẹ́ bí Jésù Kristi. As Jesus, Bẹ́ẹ̀sì ẹ̀ ní inú ìjọ. his base is in the church. Inú ìjọ ló ń gbé. He resides in the church. Ibi tó ti máa padà wá ní tó máa padà sí nìyẹn. That is where you return to. Ibi tí Jésù Kristi ń gbé nìyẹn. Where Jesus Pàápàá jùlọ ìjọ Ọlọ́run ti Bíbélì bá a gbé kalẹ̀ ìjọ Ọlọ́run ti májẹ̀mú titun. the church of God, of the Bible, of the Old. Of the So ìyẹn ló máa wò ó pé tí à ń sọ ọ̀rọ̀ Ọlọ́run níbí That yìí. is what you. Ṣé ìrere pọ́nbélé la jókòó tí ì bí gẹ́gẹ́ bí orúkọ wa? Ibi tá a bá ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run ti Bíbélì ti májẹ̀mú láéláé pé Jésù Kristi kú a sí òkú ẹ̀. Where we talk of the Old Testament that Jesus died. A sí òkú ẹ̀ ó sọ̀kalẹ̀ lọ sí ipò òkú. Ó jíǹde ní ọjọ́ kẹta. To hell and resurrected the third day. Ó dẹ̀ gòkè lọ sí ọ̀run. Ascended. So ibi tó ti máa rí Jésù Kristi That is nìyẹn o. where you can see Jesus. Mo ní ibi tó ti máa rí Jésù Kristi nìyẹn o. You can see Jesus. Má gbàgbé nínú ìwé Rúùtù orí kìíní yẹn ẹsẹ̀ 19 ibẹ̀ ló ti máa rí bẹ́sẹ̀ Bóásì. There you find Boaz. Tó o bá dé ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 19 ẹ bá mi wò ó. John 20 verse 19. Ibo la ti máa rí Jésù? Where can we find Jesus? Àárín ìjọ Jòhánù orí 20 ẹsẹ̀ 19. John 20:19. Kí ni Bíbélì sọ? Lọ́jọ́ kan náà. Lọ́jọ́ kìíní ọ̀sẹ̀. Nígbà tí alẹ́ lẹ́. Yes. Tí a ti ti ilẹ̀kùn ibi tí àwọn ọmọ ẹ̀yìn tó péjọ. Àwọn ọmọ ẹ̀yìn péjọ gẹ́gẹ́ bí ìjọ. Children, the disciples were. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rú wà. Ṣùgbọ́n wọ́n péjọ ìyẹn ò dá wọn dúró láti péjọ yes. Nítorí ìbẹ̀rù àwọn Júù. Bẹ́ẹ̀ ni Jésù dé. Kí ni wọ́n sọ pé Jésù ṣe? Jésù dé ó wà láàrin wọn ó farahàn láàrin wọn ibi tí tẹ́ ẹ bá ti rí ìjọ ibẹ̀ lẹ́tẹ̀ máa rí Jésù. There you find Jesus. Pàápàá jùlọ lẹ́yìn àjíǹde. Most especially after the. Tó bá wo ìwé Lúùkù orí 24 yẹn. In Luke 24. Nígbà tí wàhálà wà tí ìrújú wà. Jésù Kristi tó farahàn láàrin ìjọ. So àárín ìjọ ibẹ̀ ni Jésù Kristi ń gbé. Pàápàá jùlọ níbi tá a ti ń ka Bíbélì. Bí a ti sọ ọ̀rọ̀ ìrere Jésù Kristi. Ibi tó ti máa rí Jésù Kristi nìyẹn o. Mo níbi tó ti máa rí Jésù Kristi nìyẹn o. Ìwé ìfihàn orí kìíní ẹsẹ̀ 13. Revelation chapter 1 verse. Wọ́n tún sọ fún wa ibi tí Jésù Kristi wà. Àti láàrin àwọn ọ̀pá fìtílà náà. Yes. Ẹnìkan tí ó dàbí ọmọ ènìyàn. Ẹnìkan tó dàbí ọmọ ènìyàn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ti sọ fún wa ọjọ́ Tuesday. Ta ni ẹni tó dàbí ọmọ ènìyàn? Jésù Kristi ọmọ ènìyàn. Yes. Ẹnìkan tí ó dàbí ọmọ ènìyàn. Tí a wọ̀ lé aṣọ. Yes. Tí ó kanlẹ̀ dé ẹsẹ̀. Tó kanlẹ̀ dé ẹsẹ̀. Gẹ́gẹ́ bí olórí àlùfáà. Yes. Tí a sì fi àmùrè wúrà dì lé ẹ̀gbẹ́. Orí rẹ̀ àti irun rẹ̀ funfun bí ẹ̀gbọ̀n òwú. Ó funfun bí snow. Láàárín ọ̀pá fìtílà. Ó ń bójú tó ìjọ. So ibi tó ti máa rí Jésù Kristi nìyẹn o. Jésù Kristi ń bójú tó ìjọ. Mo ń sí ọ, mo ń ràn ọ́ lọ́wọ́ pé mo ń sí ọ lójú lówùúrọ̀ yìí pé kí wọ́n náà rí Jésù. O ti dé àárín ìjọ lówùúrọ̀ yìí. Jésù Kristi ìwọ gẹ́gẹ́ bí ìjọ ọ̀pá fìtílà kọ̀ọ̀kan ní bá a ṣe wà ẹ́ ọ̀pá fìtílà ni ọ́. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi ìmọ́lẹ̀ tiẹ̀ ò ní di òkùnkùn. Mo ní Jésù ò ní jẹ́ kó di òkùnkùn ni ó ń bójú tó ọ̀pá fìtílà. Of the lamp of the candlestick. Ṣé orí lẹ́gbẹ̀ẹ́ bó ṣe wà yẹ? Can you see him beside you? Ó ń wò ó. Báwo làgọ́ ara ẹ̀ ṣe rí? How are you feeling? Báwo ni àwọ̀ ẹgẹ́ bí dókítà ti máa ń examine? So ó ń wo ẹnìkọ̀ọ̀kan wa bá a ṣe dúró lówùúrọ̀ yìí. A make sure wípé ìmọ́lẹ̀ ẹ̀yẹ fìtílà ẹ̀yẹ o fìtílà rẹ̀ ò kú fìtílà rẹ̀ ò dẹ̀ nídìí òkú lórúkọ Jésù Kristi. So ibi tí Jésù Kristi wà nìyẹn. Ibi tó o ti lè rí ìrànlọ́wọ́ nìyẹn. Mo ní ibi tó o ti lè rí ìrànlọ́wọ́ nìyẹn. Ibi kejì tó o tún ti wá rí Jésù Kristi tá à ń sọ yìí. Ó wà nínú oko níbi tá a ti ń kórè. In the field where we harvest. Ó wà ní oko níbi tá a ti ń kórè. Ìwé Rúùtù yẹ orí kejì. Ruth chapter 2. Ìwé Rúùtù orí kejì. Ruth chapter 2. Ẹ bá mi wò ó.
ìwé Rúùtù orí kejì. Ruth chapter 2. ẹsẹ̀ ìkẹrin. Verse 4. sì kíyèsí Bóásì ti Bethlehem wá ó sì fún àwọn olùkórè ẹ̀ pé kí Olúwa kí ó wà pẹ̀lú yín wọ́n sì dá a lóhùn pé kí Olúwa kí ó bùkún ó fún wá ọ. síbo ó wá sínú oko ní àkókò ìkórè. In the time of harvest. àwọn tó bá ń bẹ̀ kí ló sọ fún wọn. Those he met there, what did he tell them? What did he mo tell ló sọ them? fún wọn. ó súre lé wọn lórí ó ní kí Olúwa kó bù sí fún May yín. God bless you. gbogbo àwọn tó bá ti wà ní oko ìkórè wọn ò lè ṣe Those who are in the field wọn ò of lè ṣe kí wọ́n má harvest, gba èrè Ọlọ́run torí pé inú bàbá máa yọ sí they wọn. cannot but receive the blessing of God. because ìbùkún God is àkọ́kọ́ the nìyẹn ó ní kí Olúwa kó bùkún fún yín first blessing. torí pé ó bá wọn ní oko ìkórè. Because he met them in the field of harvest. gbogbo ìwọ tí wọn náà wá lóko ìkórè ó wá síwájú Ọlọ́run lówùúrọ̀ yìí láti bọ́ Ọlọ́run sọ Together kí Olúwa kí ó bùkún ọ lórúkọ Jésù. God bless Amen. you. ní omi kí Olúwa kó bùkún ọ lórúkọ May God Jésù. bless Amen. Ní ibi tá a ti máa rí Jésù Kristi nìyẹn o. Where we- Máa lọ́wọ́ nìyẹn o. where you find them. Ọkùnrin ọlọ́rọ̀ tá à ń fẹ́ tí à ń wá kiri ibi tá a ti máa rí nìyẹn You are o. looking for, that is where you find it. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ń bá wa sọ lẹ́ẹ̀kan gbé The kìíní man of God was o. discussing with us the other time. Ilé tá a fi máa wo ènìyàn yẹ kí ló dé tá a kúkú gbójú sókè ká wo Instead of Jésù. looking at man, Wọ́n ti bá wa sọ why nìyẹn o. not looking up Wọ́n sọ to ìtàn God? ara wọn fún wa. The man of God tell his own story. Àwọn akọrin kọrin fún wa. Wọ́n ní ká gbójú sókè ká wo Jésù Kristi ní àgbélébú. that we should look at Jesus on the Bí cross. orísun ìwẹ̀nùmọ́ ni fún ọkàn wa ẹ̀jẹ̀ ń bẹ níbo? The source of Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. the blood is So Jésù Kristi wà nínú oko ìkórè. Jesus in the Tí wọn náà bá ti dé ó lè ṣe aláìrí ni. You cannot but see him. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. May God help us. Eléyìí tó kù tá a tún fẹ́ wò. The one we want to consider next. Tá a bá tiẹ̀ wá dé Bethlehem Even if we get tàbí to tá a dé inú ìjọ or in the church, tá a dé inú oko. in the field, Báwo ni a ti máa ṣe tí Kristi máa kíyèsí wa? what do we do for God to recognize Báwo us? ló ṣe máa rí ọ? Ṣó máa rí ọ? How will Jesus see you? Will he see Kí you? ló máa ṣe tó fi máa rí ọ? Báwo ni Kristi ṣe máa kíyèsí wa? How will Jesus identify us? Ẹ ké hallelujah. Shout Ẹ ké hallelujah. Hallelujah. Báwo la ṣe máa gẹ́ẹ̀tì attention tó máa focus Are wa? we going to get his own attention? Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Rúùtù tá ń sọ̀rọ̀ ẹ̀ yìí. The same road we are talking Ó about. ṣe kìnní kan sẹ́ẹ̀ mọ̀ pé òun ni mo láà gbé síwájú wa tá à ń He wò. did something. She is the person we are Kí ló ṣe? observing now. Number one náà. What did she do? Tá a bá wo orí kìíní ìwé Rúùtù yẹn ibi tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ nìyẹn. Looking at chapter 1 of. Ẹ má gbàgbé ọmọ ìrankíran ni o bí gbogbo wa náà ti jẹ́ ní ìgbà kan rí. He's a Gentile as we Kí ni mo pè wá o? Bíbélì ló pè wá bẹ́ẹ̀ ọmọ ìrankíran ni wá. Call us like that. Bad generation. So oko àṣẹnù làwa náà wà ní ìgbà We are kan. in the field of ways before. So bí gbogbo ènìyàn ṣe rí. So ọmọ ìrankíran ni Rúùtù ní ìgbà kan. Ruth is from a bad generation. Ṣé ẹ mọ̀ Bíbélì sọ wípé eré ìje kì í ṣe fẹ́ni tó mèrè sá. You know, the Bible said the race is Tó not ní for the ìjà tẹ wú strong. yẹ kì í ṣe fálágbára. Even the context is not for the strong. Ọgbọ́n gan kì í ṣe báwọn tó rò pé wọ́n gbọ́n. Wisdom is not for Ó those ní who think gbogbo they nǹkan is are. just by chance. Pé gbogbo nǹkan wọ̀nyí ìṣeéṣi ni. Ó máa ń ṣèèṣì by chance. Bó o bá ṣe wá lò ó ọ̀pọ̀ àǹfààní tó o níyẹn bó o bá ṣe lò ó. Then the way you use the privilege or the opportunity you Rúùtù ní àǹfààní kan. Ruth has a privilege. Ibi tá à ń lọ gan nìyẹn ìyẹn náà ni gbogbo wa náà ní. That is where we are Tá a fi going. wá síwájú We Ọlọ́run. all have today. Rúùtù ní àǹfààní He has tó fi wọ ilé Ẹlimélékì to have entered into Bó tilẹ̀ jẹ́ wípé- and found himself. ní ìlú òdì kejì. Though in the other town, Ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ wípé iná díẹ̀ wà nínú Ẹlimélékì àti Naomi. but don't forget there is a little light. Nígbà tán fi máa kúrò òǹlé. Naomi and Àwọn gan dá Ọlọ́run wọn mọ̀. they knew their God. So nílùú Máàbù yẹn Rúùtù bára ẹ̀ bẹ́ẹ̀ torí pé ó fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ In the yẹn. land of Moabite. So a ti máa gbọ́ ọ̀rọ̀ wípé
ibi tá a ti kúrò adẹ̀ lọ́lọ́run o. She must have been. ìyẹn ló máa jẹ́ kí n tẹsẹ̀ dúró díẹ̀ níbi tí mo wà yìí gan. I will stop. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. May God help all of us. àwọn ènìyàn tó ń gba ọ̀dọ̀ wa kọjá. Those who are passing by. ṣé wọ́n rí ìmọ́lẹ̀? And they see the light in us. ṣé à ń fi Jésù Kristi hàn wọ́n ṣé à ń fi Ọlọ́run hàn wọ́n. Are we revealing God? má gbàgbé Bíbélì yìí lóòótọ́ àtàní ìdílé tí ò sí. Rarely you can find a family without Bible. àìmọye Bíbélì gan tẹ́ rà fún mi tí mi ò sí ẹ̀ kẹ́nẹ́ kan láti ẹ̀ máa ń ṣe lílé wa pé wà á mọ sáàmù o gbọ́dọ̀ mọ sáàmù. What we do in our family then is you àti sì láàárọ̀ wà á ka sáàmù mẹ́ta sórí. at least you cry. gbọ́dọ̀ dájú mi. Psalm about wà á ta ilé tí mo bá dẹ̀ kà kọ́ lábúrò ẹ̀ máa kà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀kọ́ máa olúkálùkù máa mọ̀. individually. mẹ́ta ìyẹn la mọ̀. 3, that is what we know. ẹ kí hallelujah. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni ò tí ẹ̀ wó. But thousands of family don't even open the àgbẹ̀ Bíbélì àfihàn rí. We will use it as a pillow. àrí Jésù Kristi nínú ìwà wọn. àrí Jésù Kristi nínú ìṣe wọn. àrí Jésù Kristi nínú ọ̀rọ̀ wọn. ṣùgbọ́n Naomi. But now. ó fi Jésù Kristi hàn nínú ìdílé yẹn. He revealed Jesus in that family. ẹni kí ni mo ṣe Bíbélì sọ wípé ó fi Jésù Kristi hàn. You may be asking me how do Bíbélì sọ bẹ́ẹ̀. Bible said it. nínú ìwé Rúùtù yẹn náà ni. In that book of Ruth. orí kìíní tá a bá wo ẹsẹ̀ 16 àbí kankan. Rúùtù sì wí pé. má ṣe rọ̀ mí láti fi ọ́ sílẹ̀. yes. tàbí láti padà kúrò lẹ́yìn rẹ. yes. nítorí ibi tí ìwọ bá lọ lèmi ó lọ. ibi tí ìwọ bá sì wọ̀ lèmi ó wọ̀. yes. àwọn èèyàn rẹ ni yóò máa ṣe ènìyàn mi. yes. Ọlọ́run rẹ ni yóò sì máa ṣe Ọlọ́run mi. Ọlọ́run ẹ̀ ló máa ṣe kíni. ìyẹn nìyí pé Rúùtù ti jẹ́ kó mọ̀ pé òun lọ́lọ́run. means Ruth has. àwọn Naomi ti jẹ́ kó mọ̀ pé òun ní Ọlọ́run. They had God. mo ní àwọn èèyàn mélòó ìwọ́tọ̀ ẹlòmíì nínú wa ní àǹfààní. Many of us we have the opportunity. a máa ní bóyá ẹnìkan tó ń bá wa gbé. Maybe someone is living with us. adé bóyá ó lọ ọdún méjì ó lọ adé lọ bẹ́ẹ̀ náà kò ní fara kóná kúrò lọ́dọ̀ wa. And we just go free like that. We will not reveal Christ unto him in a day. Not showing them. wọ́n á dẹ̀ lọ bẹ́ẹ̀ náà wọ́n á dẹ̀ lọ bẹ́ẹ̀ wọ́n á padà wá bẹ́ẹ̀ náà ṣùgbọ́n Naomi ò ṣe bẹ́ẹ̀. Naomi didn't do. bó tilẹ̀ jẹ́ pé nǹkan ṣe ọwọ́ lòdì ṣùgbọ́n Naomi ń fi hàn Rúùtù wípé òun ní Ọlọ́run bí Ọlọ́run wọn dẹ̀ lágbára. kéde kan ni a máa ń sábà bóyá àwọn tó wà nílé wa fẹ́ kàn mọ̀ wípé a tóbi. One thing we normally brag of. pé àdúgbò àwa la ń sanwó wọn àwa la ilé tó ń gbé ya a lè lé wọn kúrò ní ilé àyíká àwa ló ní. We can even chase them out of the house. ṣùgbọ́n Rúùtù ò sọ bẹ́ẹ̀. But Ruth didn't do that. mi ò ṣe bẹ́ẹ̀. bó tilẹ̀ jẹ́ wípé Bíbélì sọ wípé àwọn ọmọ ọ̀dọ̀ tàbí àwọn ọmọ nínú ilé wọn gbọ́dọ̀ bẹ̀rù Olúwa wọn gbọ́dọ̀ bẹ̀rù bàbá wọn. Though Bible told us that the children. ṣùgbọ́n ìwé Éfésù orí kẹta ẹsẹ̀ karùn-ún ló sọ pé a gbọ́dọ̀ bẹ̀rù onígbà tó dé orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹsàn-án ìwé Rúùtù yẹ. That Ruth verse 9. ìwé Éfésù jàre ìwé Éfésù yẹ. tá a bá wo ẹsẹ̀ ìkẹsàn bẹ́ẹ̀ orí karùn-ún ẹsẹ̀ ìkẹsàn yẹ. Chapter 5. àgbọ̀ nǹkan tó sọ. ẹ bá mi wò ó. yes. Éfésù. Ephesians chapter 5 verse 9. nítorí ẹ̀ṣẹ̀ mi wà ní ti ìṣoore gbogbo. orí kẹfà sọ́rí. Chapter 6. àti ẹ̀yin Olúwa. ẹ máa ṣe nǹkan náà sí wọn. yes. ẹ máa dín ìbẹ̀rù yín kù. kí ló ní ká máa ṣe. máa dín ìbẹ̀rù ẹ dín ìbẹ̀rù yín kù. wọn ò tí ìbẹ̀rù bá ti pọ̀ jù wọn ò ní. Reduce your fear. wọn ò ní rí Ọlọ́run. When the fear is too much. mo ní bàbá kan bàbá ló jẹ dádì mi ni o. I know a man. Let me. àbúrò dádì mi ni Ọlọ́run bùkún díẹ̀ olówó dẹ̀ lórúkọ mi kàn ní dárúkọ ẹ̀ ní. ó dẹ̀ ní àwọn ìyàwó ó dẹ̀ ní àwọn ọmọ. He has wives and children. ó dẹ̀ káwọ́ ilé ẹ̀ kí n lo èdè yẹ. To handle the family. tẹ́ẹ̀rí tó bá fẹ́ travel tó bá ti lè announce wípé òun máa travel ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Once he told the family. àtàwọn ìyàwó àtàwọn àtọmọ gbogbo wọn á ti máa dunnú. They will be happy. pé kọ́lọ́ọ̀ sáà jẹ́ kọ́sẹ̀ tó ń bọ̀ tètè dé. That next week you come. kọ́lọ́ọ̀ jẹ́ kọ́sẹ̀ tó ń bọ̀ tètè dé. That next week you come on. tọ́sẹ̀ tó ń bọ̀ bá ti pé mo ń lọ o. If next week now come and he said I'm going. ọ̀sẹ̀ méjì ni mo máa lò lọ́hùn.
spending too sẹ́ẹ̀rì ní kété tó bá ti wọnú mọ́tò bá ẹ̀ immediately you enter into tó o bá dénú ilé yẹn wà á rí ayọ̀ ńbẹ. if you get to that family you can see you will see wà á gbá mọ̀ wípé ayọ̀ wà ńbẹ. you know there is joy in that family. sẹ́ẹ̀rì ìgbà tó bá ti wá ń kú ọ̀tún la tí dájú máa dé. when it's about ìbànújẹ́ ti ti wọnú ilé. then sorrow. wọ́n á fẹ́ ilé máa gbàdúrà pé Ọlọ́run má mà jẹ́ kí bàbá ìdè mọ́. almost praying that this man should not return. nǹkan tí mo ń sọ yìí nǹkan òótọ́ ni orí ìwọ ni o. tó o bá wọ ìwọ tó nígbà tí ò sí ilé tó o bá wọlé yẹ. when the man is absent. tó o bá wá padà wá lọ́jọ́ tí bàbá bá dé. wà á rí ìyàtọ̀ nínú ilé yẹ. ilé akan gógógó. the thing will be so. ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣé bẹ́ẹ̀ ni ilé tiẹ̀ náà. ṣé bẹ́ẹ̀ ni ọ̀nà ti àwa náà ebi iṣẹ́ wa náà ń kọ́. nǹkan tí mo ń sọ ni wípé ṣé Naomi ṣe kéne kó fi Ọlọ́run hàn. what we are saying is Naomi revealed his own God. Ruth rí Ọlọ́run nínú ìgbé ayé Naomi. Ruth can discover the light. ó ka Ọlọ́run nínú ìgbé ayé Naomi ó ní màmá ẹ lọ́lọ́run. ìbáàdì àsìkò tó fi máa sọ̀rọ̀ ẹgbẹ́ Ruth ti gbàgbé kóhun lọ́lọ́run. by the time Ruth says. àwọn ìránṣẹ́ Ọlọ́run máa sọ fún wa pé nǹkan tá a bá ti fún ènìyàn. The man of God will tell us that whatever you give to man. torí nǹkan tó o bá ti dìdá ní kì í ṣe tiẹ̀. what you hold on to yourself does not belong to you. ilé ètò o bá fún ènìyàn. the one you give out. ìjẹ́ ẹ mọ̀ wípé bóyá ni Naomi ìbá fi padà sílé. hardly could Naomi. lóòótọ́ ló ṣe ìpinnu pé òun fẹ́ lọ lé ṣùgbọ́n tó bá ń lọ pẹ̀lú ọkàn tó fi ń lọ lé yẹ. but for her to return home with that. ó ní òun wá ní kẹ́kọ̀ọ́ ó lóun lọ ní ahoro. said I came here in full and. ó ṣeé ṣe kó dé ìlàjì ọ̀nà kó lọ pokùnso. possibly she may get to the midway and. torí lásìkò yẹ ó ti gbàgbé pípẹ́yà òun ní Ọlọ́run àkókò yẹ náà máa ó lè wá ó máa ń wá. forgotten she has God. ṣùgbọ́n ó ti fún Rúùtù ní kinní kan. but he has given. ó ti jẹ́ kí Rúùtù mọ kinní kan. so nínú gbogbo ìrìn àjò ẹ̀ Rúùtù ló wá sọ fún pé màmá ẹ fọkàn balẹ̀ o. in her journey it is ẹ lọ́lọ́run màmá ẹ fọkàn balẹ̀ o ẹ lọ́lọ́run tó náà tún wò ó. Ruth then Naomi will. so ní mo lọ́lọ́run pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ẹ lọ́lọ́run màmá. You have God. ẹ lọ́lọ́run màmá. You have God. ìfá àti mo fi gbogbo àwọn òrìṣà ilé mi sílẹ̀ mò ń tẹ̀lé yín ẹ lọ́lọ́run. I abandon Ọlọ́run tẹ̀ẹ̀dẹ̀ níyì á mú yín gúnlẹ̀ láyọ̀. Follow your God and ìwọ náà gúnlẹ̀ láyọ̀ lórúkọ Jésù. ẹ ké hallelujah. kí ni mo ní àyọkà àkọ́kọ́? strong determination ìpinnu tó lé. strong determination. ìpinnu tó lé fún Ọlọ́run pé lábẹ́ kówù bó ti wù òun kówù kó dé. that come what may. wà á bá Jésù wà á fi ayé ẹ̀ fún Jésù Kristi. that I will surrender my life unto Christ. àwọn Hébérù mẹ́ta yẹ. these three Hebrews. wọ́n ní Ọlọ́run wá lè gbà wá. they said our God. bí ò bá dẹ́ gbà wá àwa ò ní padà lẹ́yìn ẹ̀. irú ìpinnu tá à ń sọ yìí nìyẹn. that is the type of determination we are talking about here. Naomi sọ fún Rúùtù wípé mi ò lè bímọ mọ́. Naomi was telling Ruth. Rúùtù ní màmá gbàgbé ọmọ. àní kí n délé kí n gúnlẹ̀ láyọ̀ àní kí n rí Ọlọ́run ẹ. so ìpinnu tó le fún Ọlọ́run. a strong decision. ìyẹn nìkan kọ́ number two. only that number two. sẹ́ẹ̀rí eléyìí number two yìí òun ní ọ̀pọ̀lọpọ̀ wa yìí fẹ́ ṣe. this number two is something that we don't normally want to do. Matthew orí kọkànlá ẹsẹ̀ 28 ẹ wá sí ọ̀dọ̀ mi. that Matthew 11:28 gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí màá fún yín ní ìsinmi. that I will give you rest. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa yìí fẹ́ kà á síwájú mọ́. we don't want to move forward. ẹsẹ̀ 29 verse 29. ẹ gba àjàgà mi sí ọrùn yín kò sẹ́ni tó fẹ́ ṣe yẹ. we don't want to do that. bẹ́ẹ̀ dẹ̀ ní ibi gbígba àjàgà gan ni ìsinmi sínú ọkàn wà. even that yoke where you can find rest. ìsinmi nínú ọkàn lọ ibi gbígba àjàgà. so number two tó wà bẹ́ẹ̀ ni pé wọnú iṣẹ́ Ọlọ́run lọ. that is join the ministry. ìwé Rúùtù orí kejì. Ruth chapter 2. tá a bá wò láti ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkejì. from verse 1 verse 2. Naomi sì ní ìbátan ọkọ kan. yes. Naomi sì ní ìbátan ọkọ rẹ̀ kan. ọlọ́rọ̀ púpọ̀. ọlọ́rọ̀ púpọ̀. ní ìdílé Mélékì. orúkọ rẹ̀ a sì máa jẹ́ Boaz. yes. Rúùtù ará Móábù sì wí fún Naomi pé. ẹ máa gbọ́ o Rúùtù ó wá sọ fún ìyá ọkọ ẹ̀ wípé. jẹ́ kí èmi lọ sí oko nísinsìnyí. kì í sọ̀lẹ. Bíbélì sọ pé ní ti iṣẹ́ títí ẹ má ṣe ọ̀lẹ. we should not be lazy. ọ̀pọ̀lọpọ̀ wa á tiẹ̀ tó rán wa létí ẹ jẹ́ ká jáde ẹ jẹ́ ká ṣe ilé rárá o. ó ní jẹ́ kí n lọ sí oko ẹni tí mo bá rí kí n lọ ṣiṣẹ́. kí ló dé tẹ́bí fi máa pa wá mo sì lágbára màmá jókòó sílé màá lọ ṣiṣẹ́ màá kówó wá màá kó oúnjẹ wá. ẹ kí hallelujah. bí ọ̀pọ̀lọpọ̀ wa bá ti wá gba Jésù àbáyé wa lé Jésù Kristi lọ́wọ́.
jẹ́ kí n jókòó sínú ìjọ sàdúrà ń sàmì ìjà òsì ní ṣọ́ọ̀ṣì. rárá o mi ò fẹ́ gbé àjàgà mi ò fẹ́ gbé àjàgà bẹ́ẹ̀ dẹ̀ ní àjàgà yìí ló máa ń bu ẹwà kún wa. Yoke that beautify us. kí ni mo lájàgà máa ń ṣe? òun ló máa gbé wàhálà ayé wa kúrò. We take away our problem. ẹ kí hallelujah. Shout hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. God help us. So tó o bá ti gba Jésù tó o bá yí ẹ̀ lé Jésù kí tó o ṣèrí bọ́mí má dúró síbẹ̀. You are baptized, don't stay Kí there. ni mo ní kó má dúró síbẹ̀? Tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run. Move forward with Christ. Tẹ̀síwájú pé ìwọ náà fẹ́ lọ́wọ́ nínú iṣẹ́ Ọlọ́run. That I want to be part of this ministry. Bọ́sì débẹ̀ bó ṣe wọnú oko báyìí ó dẹ̀ kíyèsí. Pé ojú tuntun wà ń bí. Identify her that. Ó rí mọ̀ pé ojú tuntun wà ń bí. It's a new face. Ẹ kí hallelujah. Mo lórí mọ̀ pé ojú tuntun wà ń bí. He who identify her. Ẹ kí hallelujah. Number 3. Kẹta. Ó ní be diligent, focus and consistent in your duty. Jẹ́ aláàpọ̀n ní ìdojúkọ dẹ̀ ń tẹ̀síwájú ní ìtaramọ́. Yes. Be focused, be diligent. Jẹ́ aláàpọ̀n nínú iṣẹ́ yẹ. Be diligent. Ìyẹn máa kọ́ fún attention Jésù Kristi kò sí ni. Ìwọ tó jẹ́ ènìyàn gan. Ìwọ gan á kíyèsí irú ẹni bẹ́ẹ̀. You will observe. Bí ẹni tó ń ṣiṣẹ́. You will notice that. Tí ò ṣe ìmẹ́lẹ́, tí ò ṣe ojú, tí ò ṣe ojú, àrójúṣe. Not eyesight. Tí ò ṣe àrójúṣe gẹ́gẹ́ bí ìwé Fílípì bí tá a kà lẹ́ẹ̀kan yẹ ẹsẹ̀ ìkẹta. Wọ́n sọ pé kìnìún ó ní ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ má sọ̀lẹ̀ ẹ má ṣe ẹ má fi pé ojú ẹ pé ìgbà tí Olúwa bá dé la tó máa ṣiṣẹ́ tó bá ti ń bọ̀. That when you see the man of God then you rise up to walk. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ìgbà tá a wà ní bírísì látijọ́. In those days when we walk in the adẹ̀ máa ń ṣe àwọn èèyàn máa ń ṣe. People do that. Tọ́gà ò bá ti sí ń bẹ̀ gbogbo olúkúlùkù á jókòó. When the foreman is not there. Bẹ́ẹ̀ bá ti gbọ́ torí bàtà ẹ̀ wọ́n máa ń pe mọ́mí ò sí ń bì máa ń pe ẹnìkan ní equal right ń gbà yẹ bàtà ẹ̀ máa ṣe kókókó tó bá ti ń bọ̀ báyìí gbogbo èèyàn á dìde. When we heard the sound of. Ẹ kí hallelujah. So eye service nìyẹn àrójúṣe nìyẹn bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ti bá dénú ìrere. Same thing some people were still doing in the gospel. Ẹ wo àti dé stage kan tí ìrántí Ọlọ́run ò bá ti wà láàgùn bí. We've got to a stage even if. Gbígbé ìkéde o. That we should. Ọjọ́ yẹ eré èèyàn. We will not see. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Tá a bá dé kéde lọ́jọ́ mi báyìí. Tá a bá rí èèyàn. Àwọn bàbá wa wọ́n ní ẹ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ò dìde kó sọ̀rọ̀ kó tún pe dáadáa kó tún pe lárugẹ. Ẹ kí hallelujah. So gbogbo wa ti di abẹ́rẹ́ bá a bá fokùn sí wa nídìí àná ṣiṣẹ́. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí Ọlọ́run kó kíyèsí wa kí Jésù Kristi kó kíyèsí wa á kíyèsí iṣẹ́ wa báwo la ṣe ń ṣe. So ohun kan tó kọ̀ fún attention tó ju attention bó a sì sí rúùtù nìyẹn. Èkéní náà kọ́ dìnnà fún ojú tuntun ti dé bẹ́ẹ̀. Èkejì ó rí mọ̀ wípé. And secondly, ìbá tó béèrè lọ́wọ́ olórí olùkórè. Olórí olùkórè gan kíyèsí rúùtù. Even that person. Ó ní bàbá ó ní látàárọ̀ tó ti dé ó ní kò dúró. Since morning this lady. Ó ní bó ti ń sá sókè ló ń sá sódò. Did not. Tọ́ba ni wọ́n fẹ́ gbé máìkì á bá wọn gbé. Tọ́ba ni wọ́n fẹ́ gbálẹ̀ ìbẹ̀lẹ̀ tí máa rí. Wọ́n bá dé òkè náà fẹ́ kú ìbẹ̀lẹ̀ tí máa rí. Bí àfẹ́ kọ̀ọ̀kan táwa náà kíyèsí gẹ́gẹ́ bí ènìyàn ó yẹ kó sinmi ló lọ sinmi nínú ilé. Ṣùgbọ́n tó bá jẹ́ ó ṣiṣẹ́ o. But for work of the world. Boasi mèrè. She is very strong. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Tí a máa rí nǹkan náà rí wí sí wọ̀ náà. Can we see some. Fẹ́mi pé ọ ní òkú ọ̀lẹ. Òwúrò. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Tá a bá wo ìwé Rúùtù orí kejì ẹsẹ̀ ìkeje sí ìkẹsàn àárí yẹ. Eléyìí tó tún wà ń bẹ̀. Rúùtù tẹ̀lé ìtọ́ni. She follows instruction. Àdarí. Ó tẹ̀lé ìtọ́ni Naomi. He followed the instruction of. Bí Naomi ṣe ń sọ pé láti ìgbà tó ti ṣe ìpinnu gbòógì tó ti bá wọnú Bẹ́tílẹ́mù. Since she determined and entered into. Tí Naomi bá ní ó yá sùn síbẹ̀ yẹ ó máa sùn. Whatever commandment. Dìde o, ó yá dìde, ó yá lọ síbí ó máa lọ síbẹ̀.
tó o tẹ̀lé ìtọ́ni tó àwa náà gbọ́dọ̀ tẹ̀lé ìtọ́ni adarí wa ìránṣẹ́ Ọlọ́run lókùnrin ìránṣẹ́ Ọlọ́run lóbìnrin pàápàá jùlọ àwọn tó ń ka Bíbélì sí wa àwọn tó ń sọ inú Ọlọ́run fún wa tí wọn ò sọ inú ara wọn tí wọn ò sọ ètò ara wọn ṣùgbọ́n tí wọ́n gbé Bíbélì tí wọ́n kà á sí wa pàápàá jùlọ ohun tí Ẹ̀mí Mímọ́ ń bá wa sọ lórí ayé wa tí wọ́n ń sọ fún wa. Ìgbà táwọn ìránṣẹ́ Ọlọ́run bá ń sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ nígbà míì àwọn ẹlòmíràn bínú wọ́n á ní tìmánà ẹnìkan ti lọ sọ̀rọ̀ mi fún pásọ̀. Èmi ló fi ń wàásù. Tí wò bá fi wá wàásù ẹranko nìkan fi wàásù. If you are not used to preach. In fact, then nǹkan tó yẹ ká máa gbàdúrà gan ni Olúwa Ọlọ́run tú àṣírí wa fún ìránṣẹ́ Ọlọ́run. Wọn ò ní ráyè láti ràn wá lọ́wọ́. Ìgbà tán bá rí wa tọ́lọ́run tan ìmọ́lẹ̀ sínú ayé wa fún wọn. Ìgbà yìí ni wọ́n á rí wa ràn lọ́wọ́. Ṣùgbọ́n ẹlòmíràn rárá o. But some people know. Bí ìránṣẹ́ Ọlọ́run bá ń sọ̀rọ̀ tí ó jẹ́ wípé ti sista tó yìn náà ń sọ. Ìránṣẹ́ Ọlọ́run ríran dáadáa. Àfi bẹ́ẹ̀ ni pé àfi bẹ́ẹ̀ ó wọnú ilé yẹ Ọlọ́run fi ilé yẹ hàn. God revealed that family sista to tó me. yìn ló ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà kété tó bá ti wá ń bá wọn sọ̀rọ̀. When the message is ẹnìkan ti lọ sọ fún ìránṣẹ́ Ọlọ́run. someone has gone to report them to the ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Àwọn ò ṣetán láti tẹ̀lé ìtọ́ni. They are not ready to follow. Àwọn ò ṣetán láti gbọ́ ohùn. Not ready to receive the word. Àwọn ò ṣetán láti gbọ́ ọ̀rọ̀. Not receive to catch the word. Ṣùgbọ́n Rúùtù ò ṣe bẹ́ẹ̀. But Ruth didn't do that. Ohun tí a bá ti ní kó ṣe gan-an ló ń ṣe. She obeyed the instruction. To the extent ẹ wo iṣẹ́ kan tó lágbára tí mo rò pé ìbá le gan ni nígbà tí Naomi ní kó lọ. Ó ní kó lọ kíyèsí ibi tó máa sùn When lálẹ́. Naomi told her to go and àlejò fa Boaz will sleep for his lọ kíyèsí ibi tó máa sùn dájúdájú ibi tó ti máa ṣe ìpaka ibẹ̀ ló máa sùn lálẹ́ lọ kíyèsí ibi tó bá ti máa sùn kó tó sneak wọnú ilé yẹ bẹ́ẹ̀ ni mọ̀ pé iṣẹ́ ló ṣe ṣùgbọ́n torí bí a ti sọ fún pé kó ṣe bẹ́ẹ̀ ó dẹ̀ wò ó títí tí bàbá fi jẹun tó fi mu omi tó mu wáìnì tó dẹ̀ sùn ó dẹ̀ rápálá lọ síbi ẹbí abẹ́ ẹsẹ̀. fẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ ló ṣe ṣùgbọ́n ó tẹ̀lé Ọlọ́run dẹ̀ kíyèsí. bàbá jí láàrin òru ó dorun pa ẹsẹ̀ kankan nìkan pàápàá tó wá rí mọ̀ kó bẹ̀rẹ̀ ní èrú bá. ẹ kí hallelujah. ṣùgbọ́n nígbà tó ìwọ ta ni ó lóun ti rúùtù ni. ẹ wo ibi tí ọkàn bàbá gan ti wà tọkàn bàbá ti ń bá a bọ̀ láti mú oko. The heart of that man has been with her. inú yẹ kí bàbá fara ya. He is supposed to be aggressive. ṣùgbọ́n ó ti rí attention bàbá láti inú oko wípé ọmọ dáadáa lélẹ́yìí. bẹ́ẹ̀ bá gbọ́ èdè tí bàbá gan sọ fún pé o ò tẹ̀lé àwọn ìgárá lẹ́yìn. O ò tẹ̀lé àwọn yahoo lẹ́yìn. O ò lọ sí oko ẹlòmíràn. Ó bẹ̀rẹ̀ sí ní súrele lórí. Gẹ́gẹ́ bí èdè táwọn ẹbí ẹsẹ̀ táwọn bàbá fún wa lówùúrọ̀ yìí. Ìwé Rúùtù orí kejì ẹsẹ̀ ìkejìlá. Ó ní kí Ọlọ́run kó kíyèsí. Kí Ọlọ́run ó ní Ọlọ́run abẹ́ ìyẹ́ apá ẹni tó wá ààbò. Ó ní kó kíyèsí. Tí ò nígbà tó gbọ́ wípé ó rí mọ̀ pé Rúùtù ni ọkàn ẹ̀ yọ ẹ̀kẹ́ hallelujah. Wọn ò lè sí tán bá darí wa wọn ò lè sì wá darí o. Ìyẹn la fẹ́ gbọ́. Bọ́n bá sọ̀rọ̀ bọ́n bá tọ́jú bọ́n bá bá àwọn ọmọ wa sọ̀rọ̀ inú á bí wa. Bọ́n ní àwa gan ò sí dáadáa inú á bí wa. Wíyàrá gẹ́gẹ́ bí àwọn bàbá wa sọ lọ́jọ́ wọn ní gẹ̀rígẹ̀rí ni bàbá. Ṣé ẹgbọ́n lájọ táwọn dádì yọ̀ la ń sọ fún preparatory kéde tán ṣe fún wa lọ́jọ́ yẹ. Wọ́n fẹ́ abágbérun wa dé ọ̀dọ̀ bàbá tàbẹ́yìn obìnrin tẹ́ ẹ fẹ́ dirun ẹ tó ń dirun yẹ ẹsẹ̀ orí yín bí eléyìí ẹsẹ̀ orí yín bí eléyìí a máa ṣùgbọ́n tá a bá ti fara balẹ̀ kí ló máa gbé jáde ẹ wà títa ríro la máa ń kọlà tó bá jiná tá a ṣe kíni òun la fi máa ń sóge ẹ kí hallelujah ìyẹn ní pé Rúùtù farabalẹ̀ fún ìtọ́ni ó dẹ̀ tẹ̀lé ó farabalẹ̀ ó rí ara rẹ̀ sílẹ̀ ó dẹ̀ tẹ̀lé ìtọ́ni so nípasẹ̀ bẹ́ẹ̀ ó fi oríire ìwọ náà soríire lórúkọ Jésù
Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ìwé Rúùtù Same root. orí kẹta Chapter 3, ẹsẹ̀ ìkẹrin. verse 4. Yes, yes. yóò sì ṣe nígbà tí ó bá dùbúlẹ̀ kí ìwọ kí Ẹ ó bẹ̀rẹ̀ kíyèsí. láti ẹsẹ̀ ìkejì. Ǹjẹ́ nísinsìnyí ìbátan wa kí Bóásì ṣe Yes. ọmọbìnrin ọ̀dọ́ ẹni tí ìwọ ti ń bá gbé kíyèsí ó ń fẹ́ ọkà báàlì lé alẹ́ yìí ní ilẹ̀ ìpakà rẹ̀ nítorí náà wẹ̀ kí o sì para kí o sì wọ aṣọ rẹ kó o sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà. Ó ti tó. Ẹ ké hallelujah. Shout hallelujah. Nítorí náà kó ṣe kíni wẹ̀ Take your bath, para kó tún ṣe kíni your body, wọ aṣọ rẹ. in your clothes. Ìwé oníwàásù Ecclesiastes orí kẹsàn-án ẹsẹ̀ ìkeje ìkẹjọ. chapter 9, máa bá tìrẹ lọ Ẹsẹ̀ ìkeje ẹsẹ̀ ìkẹjọ torí àkókò. 8. jẹ́ kí aṣọ rẹ kí ó máa fún nígbà gbogbo. Wọṣọ make sure pé aṣọ rẹ ń funfun ní ìgbà gbogbo. Irú aṣọ wo ni ẹ dúró ná? Very tidy. Irú aṣọ wo ni? What type of garment are we talking about? Ẹ má gbàgbé lọ́jọ́ tá a bá ti gba Jésù Kristi gẹ́gẹ́ báwọn ìránṣẹ́ Ọlọ́run sọ fún wa la fún wa ní aṣọ. As the man of God usually Pàápàá jùlọ tó lọ ṣe ìrìbọmi wọ́n á fún wa ní aṣọ. especially when you Aṣọ ìgbàlà nìyẹn. are given the garment of salvation. Àwọ̀ aṣọ àwọ̀ agbádá ìgbàlà. Given a garment of Ìwé salvation. Àìsáyà 61:10 ló sọ pé ó dé èmi ò yọ̀ gidigidi nínú Olúwa Ọlọ́run mi fún aṣọ tó fún mi lọ́kàn tí mo gba Jésù. Was given me. Àwọn màmá yẹ ló kọ ó ní olórin yẹ ó ní ọjọ́ ńlá ní ọjọ́ tí mo yan Jésù Kristi torí ó fà á fún ọ lásán lọ́jọ́ yẹ. Because it's Ẹ kí hallelujah. a cloth. Fún agbádá ìgbàlà yẹ òun ni wọ́n ń sọ níbí yìí. We are talking about here. Ìmúra ìrere yẹ òun ni wọ́n ń sọ níbí yìí. For that gospel is what we are talking Wọ about. aṣọ rẹ. Put on your garment. Wọ aṣọ rẹ gbé aṣọ ìrere wọ̀ gbé aṣọ ìgbàlà wọ̀. The garment of salvation. Ẹ kí hallelujah. Aṣọ ìrere aṣọ ìgbàlà yẹ gbé wọ̀. The garment of gospel. Yes, kí ni Bíbélì ń sọ? Yẹ bí tẹ́yìn ká yẹ. jẹ́ kí aṣọ rẹ kí ó máa fún nígbà gbogbo kí o má sì jẹ́ kí orí rẹ kí ó ṣe aláìní òróró ìkunra. Má jẹ́ kó rí rẹ̀ sí aláìní ààbò. Don't lack God protection. Má jẹ́ kí orí rẹ̀ kó ṣe aláìní òróró. Òróró orí ẹ̀ ò ní gbẹ lórúkọ Jésù. In your anointing. Mo ní òróró orí ẹ̀ ò ní gbẹ lórúkọ Jésù. Ó sọ fún Rúùtù Jesus' name. fi ìkunra sára. Put grease to your body. Ó ní kó ṣe kí ni? Your body. Ó ní kó wọ aṣọ ẹ̀. Put on your garment. Wọ aṣọ ẹ̀ fi òróró ìkunra sára. And oil as well. Ẹ kí hallelujah. Kò dẹ̀ tún ní kó ṣe àṣerége o. And not overdo it. Kí ni mo ní kò ṣe? Kó look decent. Overdo it. Jẹ́ kán múra gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. Jẹ́ kán rí ọ gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run. Ẹ kí hallelujah. See you as Ẹ wo people nígbà of tí God. bàbá rí ní ibi tó tajú kan tó rí. When Boaz saw, Ọkàn ẹ̀yọ́ ìkíní náà ó kọ́ rí mọ̀ pé in fact ó lo èdè kan. he used a particular language there. Ìwé Rúùtù yẹ ìwé Rúùtù orí kẹta. Book of Ruth, chapter 3. Ìwé Rúùtù orí kẹta. Ruth, chapter 3, Ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16. verse 16. nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀ òun wí pé ìwọ ta ni ọmọbìnrin mi. Ó sì wí gbogbo èyí tí ọmọkùnrin náà ṣe fún òun fún un. Ó sì wí pé òṣùwọ̀n ọkà báàlì 6 wọ̀nyí lé ó fi fún mi nítorí ó wí fún mi pé má ṣe sanwó tọ̀ ìyá ọkọ rẹ lọ. Nígbà náà ni òun wí pé jókòó jẹ́ ọmọbìnrin mi. Ẹsẹ̀ 11. Ẹsẹ̀ 10 sorry. Òun sì wí pé alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá ọmọbìnrin mi nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ. Níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ǹjẹ́ nísinsìnyí ọmọbìnrin mi má ṣe bẹ̀rù gbogbo èyí tí ìwọ wí lé èmi ó ṣe fún ọ. Ẹ kí hallelujah. Shout Ẹ rí mọ̀ pé ìmúra ẹ̀ gan ó wà attract bàbá. that he is adorning. Ó rí mọ̀ pé Reveal himself as woman of virtue. kò múra ìmúra panṣágà kì í ṣe pé ti panṣágà ló bá wá kì í ṣe ti àpèrè ló bá wá. Ó ní nǹkan tó ń sọ yéwu
He said, what you are saying, I understand. Tó bá jẹ́ pé ó múra, tó bá jẹ́ pé ti àgbèrè mi ó ní kì í ṣe bí ló máa wá lọ àwọn ìrankíran ló máa tẹ̀lé lẹ́yìn. Dress herself like the harlot. Ẹ ké hallelujah. You would have followed. Ẹ ké hallelujah. So ìmúra wa òun ni mo ń sọ. That is. Ìmúra wa ṣe pàtàkì. Our dressing is of much. Tó bá rí wa ń gbòòrò kí láyé máa ń pè wá kí náà mọ̀ wá sí ní ìgboro. So ìmúra wa ṣe pàtàkì. Our dressing is very Ó important. máa wò ó ẹ pé à ń wo Bóásì à ń wò pé òun ni jẹ́ à ń fi gbé agbésí ẹ̀gbẹ́ Jésù pé Jésù Kristi nìyẹn. We compare him with Jesus. Ṣéṣe tá a bá rí wa nínú ìjọ. Jésù á sọ pé ọmọ Ọlọ́run ni ọ́. Ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run lọ́jọ́ Sunday. Ọjọ́ Saturday ọmọ kí ló jẹ́ ní ìgboro. Ọjọ́ Friday nígbà tó o bá dé campus. Ọmọ kí ló jẹ́ báwo náà sí kí náà fi máa dá ọmọ. How would they identify you? Ẹ kí hallelujah. Shout hallelujah. Ó ní múra bó ṣe máa múra wẹ̀. Dress. Ẹlòmíì ẹ wá wo èdè yẹn torí a ti sọ wípé àwọn obìnrin tá a bá ní káwọn obìnrin mi báyìí kan sí orí sí láàrin wa torí a máa obìnrin gbọ́dọ̀ bo orí. Because women should cover their head. Tọ́ba ní kẹ́yìn obìnrin ẹ sí orí yín sí báyìí bá àwọn ìjọ kan torí bẹ́ẹ̀ báyìí wọ́n ní kán má borí mọ́ ní chọ́ọ̀chì wọn. Even some torí obìnrin mi ò ní í ṣerú ẹ̀ lóṣù mẹ́ta. Because there are some ṣé bó máa 3 months. tó bá ti wé nǹkan mọ́ pẹ̀lú búrọ́ọ̀ṣì bíi tó bá ti búrọ́ọ̀ṣì bíi ẹ máa wò pé ẹ kí hallelujah. tó ẹlòmíì bá jókòó tí ò ní lè jókòó. If you will not be able to sit by the side. Òórùn tó máa jáde lára ẹ̀. Is the odor that will be. Ò ní lè jókòó. From the head. Ìyẹn àtọkùnrin àtobìnrin ní. That is common to both. Òórùn tó gbọ́dọ̀ máa jáde lára wa nípa tara àti nípa ti ẹ̀mí ó gbọ́dọ̀ jẹ́ òórùn dídùn. Should be coming out of us. Ó gbọ́dọ̀ jẹ́ ilé tí àwọn ènìyàn máa fẹ́ tí wọn ò ní máa rí wa sá. The one that people will see us. Òórùn tó jáde lára rúùtù ń bì nígbà tí bàbá gbóòórùn ẹ̀. The thing that is coming nínú bàbá yọ ọlọ́mọ dáadáa ni ọ́. And the man was pleased. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Relax. Para rẹ balẹ̀. And be confident. O sì nígboyà. He is attending to your case. Ó ń dáhùn sọ̀rọ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. O ti déwájú Ọlọ́run. You are in the presence of God. O lè máa wò pé àtijọ́ tí mo ti dé bíi pé kí ni. You may be saying since I be here. O fẹ́ wàrà. You want that. Bàbá ò dẹ̀ ṣe wàrà. God didn't do it that way. O ti wá ń wò pé àbí kí n tún máa lọ ni. And you look at it. Rárá máa lọ. Should I go? Fọkàn balẹ̀. Wait a minute. Bàbá ń ṣiṣẹ́ lórí ayé ẹ o. God is working on your case. Kí ni wo ló ń ṣe? Kò sí mí. Rúùtù ní ìwọ ọmọbìnrin mi fọkàn balẹ̀. Ruth said. Mo mọ̀ dájúdájú ọkùnrin yẹn ò ní sí mi. Obua said. Nígbà tá a wá kà síwájú tó sí mi. When we read further. Mo ní ṣe Bóásì sí mi lórí ọ̀rọ̀ Rúùtù. Kò sí mi. Rúùtù ló ń sùn nínú ilé. Naomi ló ń sùn nínú ilé. Rúùtù ló ń ṣiṣẹ́. So ó lè ní náà àwa náà ti déwájú Jésù Kristi. Relax. Fara rẹ balẹ̀. Kí ni mo sọ? Relax. Fara rẹ balẹ̀. Relax. Fara rẹ balẹ̀. God is working on your behalf. He is attending to your case. Ó ń dá sí ọ̀rọ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. He is not just fooling around. Kò máa ṣeré o. Kìí kàn ṣe pé ó ń ṣeré kiri. Kò máa ṣeré kiri rárá. Ó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ. He is doing something. Sùúrù kékeré. Just a little bit. Sùúrù kékeré. Just a little bit. Wà á rí mọ̀ wípé ọjọ́ ayọ̀ ẹ máa dé. Discover your day of joy. Ọjọ́ ayọ̀ ẹ á dé. Your own day of joy. Àwọn ènìyàn á bá ọ yọ̀. Amen. Ìwọ náà wọnú ìdùnnú wà á wọnú ìgbéga. Amen. Wà á wọnú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ìwọ Jésù Kristi. Fara balẹ̀. Calm down. Tí mi ò ti máa lélẹ̀. The anxiety of being going over. Wà á dẹ̀ lélẹ̀ lọ́dọ̀ Jésù. And you will remain. Jésù ò sí mi. God is not resting on your case. Bíbélì sọ wípé àwa ní alágbàwí. We have an advocate. Lọ́yà máa lọ sí kóòtù lọ sùn ni. The you go to the. Ó gba lọ́yà. Àlọ́yà yẹ kan lọ wádìí ẹ̀. You employ a lawyer. Ó wá dé kóòtù, wọ́n wá pe ẹjọ́ ẹ̀. And when you get ó wá ń sùn. you are called upon. Jésù bẹ́ẹ̀ nìyẹn bá ṣe bẹ́ẹ̀ Jésù ò ní ṣe bẹ́ẹ̀. Even if man. Ó ní sí ọmọbìnrin lè gbàgbé ọmọ ọmú ẹ̀. And a woman forget his. Tí kò fi ní ṣe ìyọnu. Ó ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń gbàgbé ṣùgbọ́n èmi Ọlọ́run mi ò jẹ́ gbàgbé ẹ. But I God will never. Ọlọ́run ò lè gbàgbé ẹni mo sọ fún bẹ́ẹ̀ wípé kò lè gbàgbé mi pé ìwọ Ọlọ́run ò lè gbàgbé mi. God you cannot forget me. Kò lè gbàgbé ẹ. So relax.
sí mi fọkànbalẹ̀. Fara rẹ balẹ̀. Ọjọ́ ayọ̀ ẹ̀ dé tọ́pọ̀ olórúkọ Jésù. Ẹ ké hallelujah. Àkókò wa ti lọ, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí kí n sáré. Let me just mention this. Ẹ ké hallelujah. Kí ni attention ẹ̀ máa gbé fún ọ? Pé attention Jésù Kristi. That Jesus will recognize you. Pé ó rí ọba ẹ̀. What will you be? Pé ó rí ọba ẹ̀ kí lèrè wà ń bẹ̀. See you. What will be your gain? Ìkíní náà mo ní ọkàn ẹ̀ á so mọ́ bí ọkàn Rúùtù. Ọkàn Bóásì ti so mọ́ Rúùtù. His heart will be attracted. Ìbáàbí láti inú oko ni. Even right from the Tí ọkàn Jésù Kristi so mọ́ torí pé ó rí ọ o. Ẹ ké hallelujah. Bí ọkàn rẹ̀ dẹ̀ wá so mọ́ ẹyẹ kí ló máa gbé jáde? To you, what will come out of that? Àbójútó ayé ẹ̀. He will take care of you. Kí ni mo lá ṣe? Àbójútó ayé. Àìní ẹ ti èrú ẹ ti dèrú ẹ. Your load become ease. Àìní ẹ ti di àìní ẹ. Jésù Kristi ń sọ nínú ìwé Jòhánù orí 17. In John chapter Nígbà tó ń lọ, ó ní bàbá mo fẹ́ kúrò nínú ayé àwọn wọ̀nyí wà nínú ayé. Mo ti fi orúkọ rẹ fún wọn, wọ́n dẹ̀ ti gbà á. Èmi bọ̀ ní ọ̀dọ̀ rẹ, pa wọ́n mọ́, tọ́jú wọn, bùkún wọn. Ọlọ́run á bùkún ọ lórúkọ Jésù. Á tọ́jú ẹ lórúkọ Jésù. Á bùkún ọ lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Tẹ́rí gbogbo ìbéèrè ọkàn ẹ. All your inquiry. Ẹ wo ìbéèrè tó wà nínú Sọ́ọ̀lù nígbà tó ń lọ. Wọ́n ń wá kẹ́tẹ́kẹ́tẹ́. Nígbà tó déwájú Sámúẹ́lì. Fọkànbalẹ̀. Gbogbo eléyìí tó wà lọ́kàn yẹn ni mo máa àdírẹ́sì. Gbogbo eléyìí tó ń dojúkọ yẹn bàbá máa àdírẹ́sì yẹn. Gbogbo àwọn ìpèníjà tó wà níwájú ẹ ni mo ń sọ. Ó wà health-wise challenge. Maybe in terms o ní àìní kan tàbí òmíràn. You lack something. Ó ń wojú Ọlọ́run fún kìnìún kan tàbí òmíràn. Ó sọ wípé bàbá nígbà wo ni pé mo wà ní. God, when, oh God, that o ti rí attention so gbogbo ẹ̀ lọ́lọ́run máa bójútó. God is looking at you and he will take care of you. Ẹ ké hallelujah. Hallelujah. Ìwé Rúùtù orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. Ruth 2. Ó lo èdè kan bẹ́ẹ̀. A language was used there. Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko. Yes. Tí ìwọ ń kórè rẹ̀. Kí ìwọ kó sì máa tẹ̀lé wọn. Èmi kò wá ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin kí wọn kí ó má ṣe tọ́ ọ. Ó lóun ti gbogbo àwọn tó ń dá wàhálà sílẹ̀ àwọn adásíni lọ́rùn. Ó lóun ti kìlọ̀ fún wọn. Jésù Kristi nìyẹn. That is Jesus. Ìwé Psalm 105 gbogbo alómọ̀ verse 13 verse 14 verse 15. Ó ní nígbà tí wọ́n lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè láti ilẹ̀ ọba kan sí ilẹ̀ ọba kejì. Ó ní ó bá àwọn ọba wí nítorí wọn. Pé kí ni? Bí ẹ má ṣe fọwọ́ kẹ́ ẹni àmì òróró. Touch not my anointing. Tó o bá ti jẹ́ ẹni àmì òróró. Once you are anointed. Tó o ti wá sọ́dọ̀ Jésù Kristi. Tó o ti gba aṣọ. Tó o ti jọ́dọ̀ bàbá. You are in his presence. Ó ti di ẹni àmì òróró ẹ̀. Bí ẹ má ṣe ṣe wọ́n ní bí ẹ má ṣe wọ́n ní ìwọ̀sí ayé òní sí ọ́ ní ìwọ̀sí lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Wọ́n lè máa ṣe wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ọba Fúlàní wọ́n gbé wọn ní ṣe àwa náà wá. The Fulanis may be taking them kì í sáwa ni. They are not looking for you. Mo ń sọ fún àwọn ọmọ mi gbà tí gbogbo ẹ̀ kan lè. Telling my children when things are so. Wà lọ́jọ́ láàárọ̀ ọjọ́ kan pé kínní. Mo ní kán máa sọ wípé ẹni àmì òróró Ọlọ́run ni wọ́n. I said they should continue to profess that they are. Pé ẹni àmì òróró ìwọ ń kọ́ bó ṣe wà ẹ́. What about you? Ẹni àmì òróró tó bá dẹ̀ ṣe pé o jẹ́ ẹni àmì òróró. You are an anointed man of God. A ti kìlọ̀ fún baálẹ̀, a ti kìlọ̀ fún gbogbo àwọn trouble maker. Gbogbo àwọn tó ń jí ní gbé àwọn tó àmì wà lórí ẹ. Ẹni bá fọwọ́ kọ́ àkàlè. Anyone that touch you will be in trouble. Mo lákàlè. They will be in trouble. Ẹ kí hallelujah. Ìyẹn nìkan kọ́. Not only that. Sẹ́ẹ̀rì kìnní kan wà. There is one thing. Wọ́n ní kọ́kọ́rọ́ kan wà tó bẹ yé irin díẹ̀ àbí báwo ni ṣe máa ń sọ. Kìnní kan wà nínú Ádámù. In Adam. Òun ni wípé Ẹ́sítérì ló sọ yẹ. That is according to. Ó ní wọ́n ti tà wọ́n. That they will sow. So nínú Ádámù wa ti ta gbogbo ìran ọmọ Ádámù pátápátá. Àtàwọn sọ́wọ́ ẹ̀gún. That generation have been. So ẹ̀gún wà báyìí tó wọ́n operate lórí ayé ènìyàn gbogbo ọmọ Ádámù pátápátá. Upon everyone. Tó o bá ti rí attention Jésù Kristi tí o bá ti di ti Jésù Kristi. Jésù Kristi ti lọ sí ẹnu bodè torí tiẹ̀. He is by the gate for your sake. Ẹ̀dá tó wà nínú Ádámù tó ń mú kan dorí kodò yẹ. The nation in there. Jésù Kristi ó ti ra ìṣẹ̀dá àti ẹ̀ kúrò bẹ́ẹ̀. Jesus has redeemed you from that. Gbogbo lọ́wọ́ ẹ̀gún
I mean from ẹ̀gún ìdílé ẹ̀gún ògbé kẹ́nẹ́kẹ́nẹ́. Generation. ẹ̀yà ni close relative. ìbátan tó súnmọ́ wa nìyẹn. that is our close àwọn tí ò lè jẹ́ ká lọ nìyẹn. those are the people gbogbo àwọn close relative àwọn tí wọn ò dẹ̀ lè ṣe wá láǹfààní. ṣé ìbátan yẹn ṣe ó lóòótọ́ ló súnmọ́ Naomi. benefit us anything. ó súnmọ́ Elimeleki. ó ṣe wọ́n láǹfààní. they are very close. kò sí láǹfààní. but of no benefit. wọ́n ní sọ máa ra lẹ̀. olóò máa ra lẹ̀ o. will you buy the land? Yes, I will. ilẹ̀ yẹn ló wà lójú ẹ̀. wọ́n ló máa ra lọ́dọ̀ Rúùtù náà o. you will buy it from olóhùn aṣọ ilẹ̀ ní ètò ń da ìmọ̀. and he said it will. ẹ kí hallelujah. ìyẹn ni pé ilé ìtọ́fẹ́ jẹyẹ. that is what they want to tí eat. wọ́n yẹ náà wí mo máa mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. mo ní sẹ́ rí gbogbo ìyọnu. ìwé proverb ni ìwé òwe. orí kejìlá ẹsẹ̀ ìkẹwàá. ó ní olódodo mọ yìí ẹranko. ó ní ṣùgbọ́n gbogbo ìyọnu àwọn ènìyàn ibi ìkà ni wọ́n. ẹ kí hallelujah. ẹnìkan oṣù tí ò ní sí ọ́ níkà tí ò ní sí ọ́ níwọ̀sí ni Jésù. ó dẹ̀ ti lọ sẹ́nu bòde torí ìtìẹ́. ó ní mo ti ra gbogbo ohun tí ṣe ti Elimeleki lọ́wọ́ ọkùnrin yìí. tó gbogbo ohun tó ń ṣe tiẹ̀ bàbá ti rà á. ẹni tó jókòó léyìí àṣeyọrí ẹ bàbá ń ṣe kéne ó ti gbé díẹ̀ kúrò bẹ́ẹ̀ ó ń wá ọkọ̀ ń wá ìyàwó tó dàbẹ̀ ni pé ò rọ́nà lọ ọlọ́run bàbá ti ṣe kéne ó ti gbé díẹ̀ kúrò bẹ́ẹ̀. God has lifted them up. ó wà nínú ìpèníjà kan tàbí òmíràn kíní kan ń gba olórí mọ́lẹ̀ bàbá ti ṣe kéne ó gbé di wọn kúrò bẹ́ẹ̀ ó ní gbogbo ẹ̀yìn tó wà níbi ẹlẹ́rìí lónìí pé mo ra gbogbo tí ṣe ní Elimeleki lọ́wọ́ ọkùnrin yìí. ẹ ké hallelujah. ilé tó kú tá a fi máa. ní gbogbo Bethlehem. tó o wọ́n náà á di ìyàwó ẹ̀ tó o bá ti di ìyàwó ẹ̀ o di ìyálé ilé níye o di ìyáàfin o di first lady ìwọ náà á di ààrẹ abàfẹ́ wá. ìwé Matthew kàfẹ́ parí ẹ̀ Matthew orí kejìlá ẹsẹ̀ 41 Matthew orí kejìlá 41 42 43 Matthew Jésù ló ń sọ̀rọ̀. yes Matthew 12:41. àwọn ará Nínéfè yóò dìde pẹ̀lú. yes. ní ìran yìí ní ọjọ́ ìdájọ́. ní ọjọ́ ìdájọ́. wọ́n sì dá a lẹ́bi. yes. nítorí wọ́n ronúpìwàdà nípa ìwàásù Jónà. yes. sì wò ó ẹni tó pọ̀ ju Jónà lọ ń bẹ níhìn. yes. ọbabìnrin gúúsù yóò dìde pẹ̀lú ìran yìí ní ọjọ́ ìdájọ́. yóò sì dá a lẹ́bi nítorí ó ti ìkángun ayé wá. ó ń sọ èmi náà sọ fún yín pé ẹni tó pọ̀ ju Bóásì wà níbí yìí kí lorúkọ rẹ̀ ẹni tó pọ̀ ju ó lọ́rọ̀ ju Bóásì lọ ó ní agbára ju Bóásì lọ kí ni orúkọ rẹ̀ Jésù Kristi. Rúùtù adé dá ọ̀pọ̀lọpọ̀ lẹ́bi o lọ́jọ́ ìdájọ́ pé ayé ẹ̀ ò dáa ó dẹ̀ bá Jésù Kristi pàdé á ló bá Bóásì pàdé ìtàn yí padà ó yẹ kí ìtàn ìwọ náà yí padà Jésù Kristi là ń fi hàn wá ní òwúrọ̀ yìí ìwọ náà dúró atẹ́rí bàbá Ọlọ́run sọ̀rọ̀ pé Jésù Kristi mo wà níhìn Jésù Kristi èmi náà dé lówùúrọ̀ yìí ẹni tó pọ̀ ju Bóásì lọ́wọ́ à ń bí yìí ẹni tó pọ̀ ju Naomi lọ́wọ́ à ń bí yìí ẹni tó pọ̀ ju Olúwa májẹ̀mú láíláí yẹn ó wà ń bí yìí Jésù Kristi ní orúkọ rẹ̀. Bóásì ni Ọlọ́run lò láti tó ayé Rúùtù ṣe. God used Boaz to reorganize the life of Ruth. Ẹni tó pọ̀ ju Bóásì ń bẹ níhìn. Greater than Boaz is here with us. Bí ayé Rúùtù bá dà lọ́dọ̀ Bóásì. If it could be well with Ruth in the presence of Boaz. Mo ti dé sọ́dọ̀ rẹ Jésù Olùgbàlà. Then Lord have come to your presence. Wá tó ayé tèmi ṣe. Reorganize my life. Ní orúkọ Jésù ní agbàdúrà. In Jesus' name, our Lord Torí we àti pray. jókòó pẹ́ mo máa gbé yín dìde dúró Been sitting gbàdúrà. for a long time. Kókó mẹ́rin. We'd like to rise up. Ìkíní lára 4 àwọn points. kókó tí olùkọ́ni fi kọ́ wa. According to the preacher, Olóbìnrin ń lọ, this woman ó ń tẹ̀lé Nóámì lọ pẹ̀lú gbólóhùn followed kan. Naomi. Kódà ibẹ̀ yẹn ni One mo word. ti yó. Mi ò fẹ́ gbẹ̀kọ́ lẹ́nu ẹ̀ ní. I don't Torí ẹ̀ want èdè to yẹn wọnú stop ọkàn you mi lọ sí because that i. language penetrated into my heart.
Fún bá ní kí n máa forí balẹ̀ máa gbẹ̀kọ́ lẹ́nu ẹ̀. If I should be worshiping Olú Ọlọ́run God rọ́kàn mi there, kí n máa yílẹ̀ níbí nígbà tó tèdè yẹn tábà. when the preacher used that language, You have a God. pé o ní Ọlọ́run, Ó ṣe sọ nìyẹn. that's the language. Ó wọ̀ mí nínú ọkàn lọ sí. Enter into my heart. Ó rí Ọlọ́run nínú ayé mi wá mi. That root could identify God in now. Jẹ́ kí n fi èdè sí. Let me Láti use gbàdúrà Ade. fúnra wa. Nítorí nìyẹn táyé ẹ̀ fẹ́ dá. That was what he saw Orí náà rí. and changed his life. Ṣé o pé Nùhámì ènìyàn lásán kò lọ́kọ kò ní kankan No, dá Naomi fún. is just Kò ordinary sí kankan lè tẹ̀lé No lára ẹ̀. husband. There is nothing you can gain from her. Ṣùgbọ́n ó rí ẹnìkan. But she could see someone. Kódà ó encourage woman yẹn. Even Madam, he was encouraging ó the lọ́lọ́run. woman that you have God. Ó lọ́lọ́run. You have God. Èdè tí oníwàásù lónìí yẹn. Ó ní ó ti fi nǹkan fún ọmọbìnrin yẹn rí. He has given something to that Ìjọ lady tó ọmọbìnrin yẹn náà before. bá wá sínú wàhálà tó nídìí nǹkan tó máa fi ràn lọ́wọ́. And the Ruth day ló ní, the Madam, woman was in don't trouble, be discouraged. Ó Ruth ní Ọlọ́run. encouraged her. Oníwàásù ló sọ bẹ́ẹ̀. That's according to the preacher. Onímù tá a bá ti fi fún ìyàn ní ìtẹ́wà. That what you give to people, Ó lọ́mọbìnrin is yẹn dá yours. padà fún. That lady returned it to her. Ó lóun ní ò jẹ́ kó so lójú ọ̀nà. Otherwise, she would have committed suicide. Síbẹ̀síbẹ̀ gan ó dẹnu ọ̀nà bodè ìlú. Even with that, Ó he ní got mo to the lọ gate. lóko. Said, Ó lẹ́yìn I máa went pè mí nínú àmì máa máa pè mí empty-handed. lẹ́nu ìbànújẹ́ màdá. I went Ọmọ full, yẹn á máa I sọ pé returned màdàmú empty-handed. ìtòkùtò ló ń tò yìí màmá. That Má lady sọ would be bẹ́ẹ̀. saying, woman, leave that alone. Ó wà ló fo. You didn't return empty-handed. Ẹ má gbàgbé ọmọbìnrin yìí ní ló ti ní ìrìn àjò rìn o. Don't forget this lady was the one that Mo ló took ṣe. him a long journey Mo ló before ṣe. her. Òun ni ọjọ́ ayé ẹ ṣe jìnnà kò He bímọ had rí. a long thing, a long journey. Kódà ayé ẹ léwu lọ́pọ̀lọpọ̀. Even Torí full ọkùnrin of ti danger. fọwọ́ kàn. Life is full of danger. Kò dẹ̀ bímọ. Because he Ó has dẹ̀ been sì touched by kéré. a man. No child, very young. Màdàmú lọ́lọ́run. Woman, you have Ẹ má God. tètè kú tó máa bá. Stop saying nonsense. Jẹ́ kí n lo èdè Jacob. Let me use Genesis 28. language Ká fi of gbàdúrà. Jacob. Tó bá rí bẹ́ẹ̀ sí ọ, wà á gbàdúrà láàárọ̀ yìí. 16 to 17. Genesis 28. Ìwé Genesis orí kejìdínlọ́gbọ̀n. Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó sì wí pé Olúwa ń bẹ níhìn yìí ní tòótọ́, Mhm. èmi kò sì mọ̀. Mhm. Ẹ̀rù sì bà á. Mhm. Ó sì wí pé Mhm. ìhín yìí ti lé ẹ̀rù tó. Èyí kì í ṣe ibi òmíràn bí kò ṣe ilé Ó Ọlọ́run. ti tó. Díjú ẹ̀ má wò mí lójú báyìí. Close your eyes. Má ti dìde o. Díjú ẹ̀ má wò mí lójú rárá. Close your eyes. Nínú ọkàn rẹ, ṣé Jésù Right wà within níbí you. lóòótọ́? Is Jesus here indeed? Tí o rí Jésù níbí lóòótọ́? Can you see Jesus here? Tó bá rí Jésù níbí, ṣe bí rúùtù yẹn. Pé Jésù Behave wà níbí. like Jesus is here. Wàá tó ayé tèmi. You will organize my life. Mo mọ̀ pé ó wà ń bí. I know you are here. Jacob ní Olúwa ń bẹ níhìn Jacob ní said, tòótọ́. God is here indeed. Ilé Ọlọ́run rèé. This is the house Èèyàn ó of lọ God. lọ́wọ́ òfò níwájú rẹ níbí. Man cannot go empty-handed. Ayé àwọn kan ṣe dáa níbí yìí. It has been well with some people here. Lánàá ẹ kó gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù Open your Olúwa wa. mouth and pray. Rí pé o gbàdúrà o, mo ní kó má wò mí lójú, má wò mí lójú rárá Don't ojú look at Jésù. my face. Pé Look at the face of sọ God. jáde lẹ́nu rẹ. Speak it out. Olúwa ń bẹ níbí ní tòótọ́. God is here O indeed. ti tú ayé àwọn kan ṣe níbí yìí. You reorganize the life of some Ọ people. ayé èèyàn ẹ bàjẹ́ lọ́dọ̀ rẹ. Therefore, my life Ó ń bẹ cannot níbí be ní trampled in tòótọ́. your presence. You are here indeed. Ìrètí lè má sí. Though there may be no Ó lè hope, má sí ẹnikẹ́ni ṣùgbọ́n àwọn there may Jésù be ń no bẹ níbí ní one. tòótọ́. You, Jesus, I know you are here. Ọlọ́run fẹ́ gbọ́ lẹ́nu ẹni o. Èdè tí Ọlọ́run gbọ́ lẹ́nu Rúùtù nìyẹn wà á kọ́ sétí Ọlọ́run pé o wà níbí ní tòótọ́. Jésù o wà láàyè ní tòótọ́. That God am here and you O wà are láàyè alive. ní tòótọ́. You are alive. O máa ń tú ayé èèyàn tó ní tòótọ́. You can reorganize Èèyàn my ò gbòfo life. lọ́dọ̀ rẹ ní tòótọ́. One cannot go Ah, empty-handed before you. Kò sí báàtì lọ́dọ̀ rẹ ní tòótọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' Ní name, orúkọ we Jésù. pray. Gbogbo àwọn tó mọ̀ pé wọ́n Jésù wà ní bíbírù All ti ṣe those mọ̀. who know that Jesus, you are here. Tí Ọlọ́run dẹ̀ bójú rẹ̀ látòkè tó bójú wọlú tó tó ayé ẹ̀ ṣe. Ẹni tó pọ̀ ju Rúùtù ń bẹ níbí. He greater than Ruth is here.
ẹni tó pọ̀ ju àpótí ẹ̀rí ń bẹ níbí. Greater than Ark of Covenant is here. ìròyìn àpótí ẹ̀rí ni wọ́n gbọ́ ní They sẹ́lẹ̀ tí had wọ́n sá the tẹ̀lé news of lẹ́yìn. Ark of Covenant and they follow you, ẹni tó God. ju tẹ́ḿpìlì gan ń bẹ níbí. Greater than the temple is even here. gbogbo àwọn tó gbóhùn wọn láàárọ̀ All yìí those you heard their voice this morning. fi ara rẹ̀ hàn wọ́n. Manifest yourself today. wọ́n ṣe ń jáde lọ láàárọ̀ yìí káyé yín máa létò. Amen. Life be organized. ọlọ́run tẹ́ ẹ tọ̀ wá yìí ojú òní tì yín níbẹ̀. Amen. Not be put into shame. gbogbo ohun tó wọ́ láàárọ̀ yìí kó bẹ̀rẹ̀ sí í gbé. Amen. Something be right. ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Name we pray. jókòó. Sit down. kókó kejì tá a fi gbàdúrà. Second point there, prayer point. ó ní Bóásì kíyèsí Rúùtù. Said Boaz ó ní bó ṣe behold wọnú Ruth. oko báyìí. As he got into the field, ó ní bẹ́ẹ̀ ló kíyèsí. he behold her. ó ló kíyèsí láàárín àwọn Behold olùkórè. her among the reaper. nǹkan méjì ló wá sọ́kàn bí mo ṣe wà ń bẹ́ẹ̀. Two things came to my mind. as I was ìkíní tó sitting kọ́kọ́ down wá here. sọ́kàn bó ṣe ń ṣẹ̀kọ́ yẹn lọ. First of all, ó wà nínú Lúùkù orí keje mi ò ní kà. in Luke chapter 7, bẹ̀tẹ̀ lè tí a máa fi gbàdúrà mú máa kà. the one we use Kí for ló prayer. ṣẹlẹ̀ níbẹ̀? and read. What happened there? balógun ọ̀rún kan ọmọ rẹ̀ ń ṣàìsàn nù lé Lúùkù ló kórìí kọ́ọ̀dù ẹ̀ dáadáa díẹ̀ ní Matthew The orí centurion, kẹjọ ní Matthew one ní of Matthew. his servants was sick. àwọn Júù dé àwọn The Júù Jew came. ó yẹ lẹ́ni tí a bá ṣoore Is fún. worthy of doing good for. wọ́n kíyèsí wọ́n ní ó kọ́ They behold him. sínágọ́gù fún wa That he built a synagogue for us. ó yẹ lẹ́ni tí a bá ṣoore. He is worthy of being doing good for. kèfèrí ni A Gentile indeed. Jésù ní ọ̀rá ẹ̀ má wọrí Jesus said, okay, I've heard you. ọmọ rẹ̀ yé máa lọ. Your Mi ò child ní- mi ò lives. ní ìdá. I don't need to go there. má wà bẹ́ẹ̀rù lé mi òun gan wá hàn bú ara rẹ̀. The man àwọn Júù humbled gan ń gbéga himself. òun gan hàn bú Even ara the rẹ̀. Jew, they were trying to exalt him, but Ọlọ́run wá he kíyèsí. humbled, and God behold him. Ọlọ́run ń kíyèsí ọ láàárọ̀ yìí. God is beholding you this wọ́n morning. ló máa sọ You fọlọ́run. will tell God. jẹ́ ká lo èdè mọ̀mọ́ Ágárì Genesis orí 16. Let's use the language of Hagar. ká lo èdè ẹ̀ ẹsẹ̀ kẹtàlá bẹ̀tẹ̀ bá fẹ́ gbádùn ẹ̀ mú láti ẹsẹ̀ Verse kọkànlá ṣùgbọ́n ẹsẹ̀ kẹtàlá ẹ̀ ló kàn mí láàárọ̀ yìí. Ó sì pe orúkọ Olúwa. ẹbẹ̀ kàn tẹ́ ká ẹsẹ̀ kọkànlá kó o lè má ka kejìlá yes. Áńgẹ́lì Olúwa náà sì fún un pé kíyèsí ìwọ lóyún. ó mọ wàhálà rẹ̀ ìwọ ṣe kéne. God knew Ìwọ lóyún. kò máa gbé òun gan ọmọ lè máa kó òun lóyún ìwọ He may lóyún. not even know that Ìwọ she sì is bí pregnant. ọmọkùnrin. ọmọ ló wà lóko ẹ̀ bọ́sẹ̀ ẹsẹ̀ kẹtàlá ó wá pàtàn Ó yìí. sì pe orúkọ Olúwa tí ó bá a sọ̀rọ̀ ní Ọlọ́run tí ó rí. ìwọ Ọlọ́run tí ó rí mi. láàárọ̀ yìí ǹjọ́ Ọlọ́run ti wá orí nínú ẹ̀kọ́ láàárọ̀ yìí. Has God located you this èyí morning? tọrọ bá tabà láàárọ̀ yìí nínú ẹ̀kọ́ àárọ̀ yìí dìde lórí ẹsẹ̀ pé Ọlọ́run lóòótọ́ orí mi If the láàárọ̀ Lord will yìí touch you this morning, orí mi láàárọ̀ God, yìí you see me this orí bí mo morning. ṣe rí gẹ́lẹ́ ló ti You bá mi sọ̀rọ̀ láàárọ̀ see yìí how I am. Ọlọ́run what tí I ó rí am. mi láàárọ̀ yìí ó mọ̀ bí mo ṣe rí láàárọ̀ yìí ó mọ̀ bí mo ṣe jẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́ How I am this morning. Ọlọ́run tí ó rí mi The Lord has sọ heard bẹ́ẹ̀ me. Ọlọ́run tí ó rí mi The Lord has mi ò ní heard lọlé me. lọ́wọ́ òfo I will not go empty mi ò ní lọlé lọ́wọ́ òfo. ní orúkọ Jésù Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name, our Lord. láàárọ̀ yìí orí gbogbo ọkàn tó wà This níwájú morning you rẹ can see every heart before you. àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń wá láàárọ̀ yìí So, a newcomer. tó ń dì mọ́ ọ gẹ́gẹ́ bí ọmọ tuntun Living unto you as a newborn baby. orí wọn dáadáa You can see them bí wọ́n very ṣe ń bá well ọ sọ̀rọ̀ as yẹn they are discovering. ọ̀tọ̀ ní nǹkan tó ń wá ọ̀tọ̀ ní nǹkan tó They are fẹ́ fi looking dá for wọn another lọ́lá thing, but we want to give láàárọ̀ them yìí another bá thing mi tó entirely. ayé wọn ṣe Reorganize their life this morning in the name àwọn of bẹ́ẹ̀ Jesus. fẹ̀jẹ̀ Jésù wọ ẹ̀ṣẹ̀ wọn Watch them, what they are seeing away with orí the ẹnìkankan You can see orí every ẹni one tó of us. lóyún You see the orí ẹni pregnant. tó ń fẹ́ kóun lóyún You see someone that is orí looking ẹni for tó pregnant. fẹ́ lọ́kọ bí You can Rúùtù see ṣe fẹ́ someone lọ́kọ looking for husband like orí ẹni you. tó fẹ́ láya Looking for bí husband. Bóásì náà ò ṣe mọrú ìyàwó tó máa fẹ́ tó tiẹ̀ lówó tí ò bá róbìnrin gidi ó lówó ànídànù If he didn't get a better wife, the money is in gbogbo vain. property ẹni ìbá waste He would have wasted all those property. obìnrin gidi tó mọṣẹ́ ṣe tó mọṣẹ́ ṣe But obìnrin tó mọlé tọ́jú eventually tọ́lọ̀ he came fi dá lọ́lá across a very beautiful damsel. orí ẹnìkankan láàárọ̀ That's what yìí you can see every one of orí us ẹni this tó morning. jẹ gbèsè
You see, orí ẹni tó ọmọ rẹ̀ tó wà nínú àìlera nínú ilé. someone that is child in help to. Orí ẹni tí wàhálà ń bá nínú ọkàn tí ò mọ bó ṣe máa rí nǹkan tó máa jẹ lọ́sàn-án yìí. Ọlọ́run tó rí ẹnì kankan bí o ṣe yanjú ọ̀rọ̀ root. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ láàárọ̀ yìí tí ẹ̀ mọ̀ pọ́lọ́run rí yín. Olúwa dá sọ̀rọ̀ wọn. God stepped into their cave. Ẹni tí ó pọ̀ ju Boaz ń bẹ ní. Greater than Boaz is here. Jésù olùgbàlà kó tẹwọ́ bọ̀rọ̀ ayé. Amen. Ẹ nílọlé lọ́wọ́ òfin. Amen. Kára kó tù yín. Amen. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Amen. Lord, we pray. Jókòó. Sit down. Kẹta mẹ́rin mo pè. Number 3. Nígbà tó ń lo èdè yẹn. While using that language. Èdè tó lò ní pé mọ̀mọ́ Nùhámì gangan ti do nígbàgbọ́ ẹ̀kọ́ ti yé Rúùtù ti ràn lọ́wọ́ ti dá padà. She has now been revived. Abẹ́ẹ̀rí ẹni tó ní òun fẹ́ kú gbogbo olùwáwálé ẹ̀rí bó ti padà. Now she has been revived. Fọkàn ẹ balẹ̀. Said Ruth, calm down. Ọkùnrin náà ò ní sinmi. This man will not rest. Títí a fi yanjú ọ̀rọ̀ rẹ̀. Till he settled your case. Abẹ́ẹ̀rí mọ̀mọ́. Don't you see the woman? Obìnrin yẹn ló ràn lọ́wọ́. That little root paper. Kò sẹ́ni tí ó lè ràn nìyẹn lọ́wọ́. No, anybody can be of help. Ta ló ràn adẹ́tẹ̀ náà ní kó lọ wẹ̀ lódò lọ́wọ́. Who helped Naaman? Abẹ́rẹ́ bí Rúùtù ṣe wúlò fún ìyá ọkọ rẹ̀ tó. Don't you see how Ruth? Ẹ̀yin tẹ́ ń gbógun ti ìyàwó ọmọ yín ẹ jẹ́ ṣọ́ra. To mother-in-law. You that are waging war against your mother-in-law. Ọmọ dáadáa ni ìyá ọlọ́kọ rẹ̀ ní ọmọ rẹ̀ fẹ́. Jẹ́ ní sùúrù. Your child, your daughter marry a very good husband. Your son marry a very good wife. Ṣé wàá ṣayá rẹ̀? Will you marry your son? Wàá ṣayá ọmọ rẹ̀? Will you marry your son? Kó bá ti lé ọmọ rẹ̀ jáde wá sí ìyàwó rẹ̀. When he sends his wife out of the house, you will become his wife. A máa rí irú wọn o. Though there are some people like that. Àlẹ́ ìyàwó yẹn lọ, àwọn àjòkò tí ọmọ wọn àmọ́ àbá tó ń jà máa bá wá jíjẹ. Ṣé wàá ṣayá rẹ̀? Kó bá ń wá jíjẹ fún, wàá wá kejì fún. If you prepare food for him, will you prepare the other one for him? Torí gbogbo ẹ̀yin obìnrin wọn bí ẹ̀yin. No one can take care of your child like you. Ìparọ́. À ń bọ̀ ní mọ́tò lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. We were in a vehicle recently. Mo ń sọ fún pọ̀pọ̀ mi. I was telling my wife. Torí ìgbà tí kí màá mi tó já àkàrà ẹ̀. Before my mother could. Nígbà tó bá ti dé sọ́dọ̀ wa nígbà mi tó bá mọ̀ pé. When he came, when she came. Mo wà nù program tí mi ò ti jẹun bá ti dé. If I'm in program, have you eaten? O ti jẹun. Have you eaten? Ìwọ ló máa wá jíjẹ mi ni. I will be querying him. Are you the one that will prepare my food? Àjò gbígbóná. Mo á ní pọ̀pọ̀ mi. I said mo ní táwọn ọmọ ẹ̀ bá kàdédé gbé ẹ kó lọ́dọ̀ mi tí wọn ò bá wá bímọ sílẹ̀ mi tí wọ́n á ní kí wọ́n bá wọn tọ́jú ọmọ. Tí wọn náà ní máa ṣáájú pé tí o ti jẹun o ti jẹun. Away from me and will you not be saying have you. Ó dá mi lóhùn dáadáa ó dá mi lóhùn torí ojú ẹ ní mo dẹ̀ mọ̀ ojú ẹ níbẹ̀ mo kàn mọ́ ọmọ ń tì í. Tí o ajọ́ gbogbo náà mo nítorí pé ẹ̀yin obìnrin kò sẹ́yìn tó mọ oúnjẹ wá. Because you women no one could prepare food like you. Kò sẹ́yìn tó mọ oúnjẹ wá. Ṣé wàá ṣàyà ọmọ rẹ nígbà bá ti lé ìyàwó rẹ lọ. Will you then be your son's wife? Ẹ mọ̀ jíjẹ wa ọjẹ́ tọ́jú ọjẹ́ kẹ́. He didn't know how to prepare food. Encourage her. You better take ṣe bíbú lọ́rùn lọ́wọ́. Abusing is not the next. Ṣe bíbú. Abusing òun ló yẹ pé inú ṣọ́ọ̀ṣì mo máa ń fọ́ táwọn ọmọ bá fẹ́ ṣègbéyàwó níbí. Say it, anyone want to marry here? Mo máa ní káwọn màmá jọjọ sọ̀rọ̀. They discuss with my wife. Kì í ṣe gbogbo nǹkan ni ọmọ mi kọ́ ti lé ẹ̀ wá. No, they didn't know everything. Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀dá mi ló ṣe gbogbo nǹkan lọ́mọ kọ́ ti lé ẹ̀ wá. They cannot learn everything from home. Upbringing yàtọ̀ síra. Bá a ṣe tọ́ wa láti ilẹ̀ ó yàtọ̀ síra. Bọ́n ṣe mú ọmọ mi lébẹ̀ kọ́ náà ṣe mú fún. How they handle everyone of us in a díẹ̀ different family is different. díẹ̀ You cannot force them when they get to fún house. ìyàwó ẹ̀. Your husband will be patient for our wife. Mọ̀mọ̀ jẹ́ kí màmá ẹ̀ lé ìyàwó ẹ lọ. Brother, don't allow your mother to send away your wife. Bí àṣà ọmọ mi kan, Like ó one of lóun mine. ti mọ ògiri. He said he has built Ó a lóun mọ wall. ìyá òun, I ọmọ know mi my dáadáa ni, ó lóun mọ ògiri, that ó mọ. He knows his Ó mother lóun mọ very ògiri well. láàrin ìyá òun. There is a ìyàwó. wall of partition between her mother, between his mother and his wife. Ó mọ òótọ́ ló dẹ̀ mọ́. And he did that Ó lóun jẹ́ kó fọ́lé òun, ó lóun ti gbógiri kalẹ̀. He Ó ní never allowed àlá rẹ̀ her lé kò gbọ́dọ̀ kọjá to abẹ. break the Ó family. lóun mọ ìyá òun. That this is the boundary. Mọ ògiri. You as well
Let there be. Mọ́mí àṣàyà rẹ̀. Will your mother be your wife? Kó lè ṣe. She can be. Tó èdè tí mo kàn mú jáde mo yàbàrà síbẹ̀ ni. That is just a digression. Tó ẹ̀yin mọ̀mọ́ You parents, ẹni sùúrù. calm down. Ẹni sùúrù fáwọn ọmọ yín. For your children. Ní sùúrù fún ìyàwó ọmọ yín. Be patient. Pápá lóde òní tó kẹ̀jẹ́ pé Indomie kankan náà máa ń jẹ ní sùúrù. For these days that Indomie and all these fast food. Àwọn pírẹ́sì òde òní Indomie náà fi kọ́ ọmọ láti ilẹ̀ ọmọ tó fi Indomie kọ́. Tó ṣe Indomie náà fi kọ́ tó ti dàgbà tó lọ yunifásitì tó dé. Tí ò mọ̀ ẹ̀bà tẹ̀. She is not even able to prepare common ẹ̀bà. Àti Indomie package àti kúrúkúrú ó ti jiná. Ṣẹ̀yẹ. Gbogbo èèyàn ló kó lè tẹ̀bà ni. You think everyone máa tẹ̀bà gidi. Satisfy one. Ẹ̀bà tí ò ní kókó. Ẹ̀bà ló ti ń sọ yẹn. O ti sọ kó wá ro àmàlà. You don't talk of. O ti dá gbogbo yam ẹ̀rù. flour. Tàbí kó o gbódò lé lọ́wọ́. Ilé ayé ti dàrú. Tó sùúrù ni kò ní. Be patient with them. Shout hallelujah. Eke hallelujah. Ẹ̀rẹ́ ní báyìí, àwọn kan tó ń túlé nìyẹn. Those are things that break home. Àwọn kan tó ń túlé nìyẹn. They are things that could break home. Mo máa ń sọ fún yín. I do. Ṣètọ́jú ilé oúnjẹ ọkọ ẹ lákòókò. Prepare your husband food at the right time. Ìyàwó mi tí mò ń jẹ kalẹ̀. Owó oúnjẹ kalẹ̀ oúnjẹ tí mo máa jẹ lára ló ti sè ó ti sè ká tó máa bọ̀ ní sóòrù. Before I come to. Èmi ló lọ bá rọṣù ní Wàrájà. He went to buy yam for me at Wàrájà. Kó tó dé yẹn. Before she returned. Ní dájídájí yẹn náà mẹ́kẹ́ ń pariwo. I been feeling so good. Mo dẹ̀ lọ kíṣìn mo gbé. I went to kitchen. Mo gbé ẹ̀wà kaná. Ó ti ṣe mo dẹ̀ gbé kaná. Mo ti sáàfù ara mi. Mo ti jẹun kó dé kó ti dé. Ìyàwó tó lọ sí Wàrájà tí kò ronú bọ́kọ ẹ ṣe máa jẹun o. I was. Ṣé kò ronú mo ṣe máa jẹun ló ṣe ẹ̀wà sílé? Rántí pọ́kọ rẹ wà nílé. Iṣu mi ló lára o, mo fi jẹ yán lálẹ́ àná. He went to buy yam for me. But even with that, that is just by the way. But Madam yẹn that woman kò ní sinmi. That Boaz would not rest. Títí àfẹ́dá sọ̀rọ̀. Till step into your cage. Yẹn la fẹ́ fi gbàdúrà fún wa. That is. Ẹni tó pọ̀ ju Bóásì tẹ̀lé ní kò ní sinmi. Ó wà níbí. Àbí kò sí níbí. Greater than Boaz. Kí ló sọ sétí? What have you whispered? Rúùtù sọ̀rọ̀ kan sétí Bóásì. Ruth whispered something to Boaz's ear. Ṣé bó ti gbọ́? That kò ní sinmi. He has heard. Ẹjọ́ ṣé ó sinmi? Did he rest? Ṣé ó sinmi? Did he rest? Ó dìde lórí ọ̀rọ̀ rẹ̀. Ó dìde lórí ọ̀rọ̀ rẹ̀. He rose up on her cage. Lámìrín tó lè dènà ó ní lámìrín ọjà. That could be an lámìrín. He called him, invited him. Lámìrín ní rárá. And the man said no. Àwọn àgbààgbà wá péjọ. And the elders gathered. Wọ́n fún ilé. They blessed Ruth. Wọ́n dá sọ̀rọ̀ Ruth. They step into the case of Ruth. Sọlọ́run ní dá sọ̀rọ̀ tiẹ̀ láàárọ̀ yìí. God step into your own case. Wọ́n ń sọ ó ní obìnrin á lè gbàgbé ọmọ rẹ̀ kó má ṣe kéne. Can a woman. Wọ́n lè gbàgbé dídé lórí ẹsẹ̀ rẹ̀ ó ní gbàgbé mi bàbá mo ti dọ́dọ̀ rẹ̀. God, you will never forget. O lè sinmi lórí ọ̀rọ̀ mi. You will not rest on my case. O lè sinmi lórí ọ̀rọ̀ mi. You won't rest on my own case. Ẹni tó ju pọ̀ ju dúró sí bẹ níbí. Greater than Boaz is here. Bó bá jẹ́ lámùrín ládènà lámùrín á kó lójú ọ̀nà. If somebody will be the hindrance. Lámùrín á kó lójú ọ̀nà. He will be moved out of the way. Kò sí ìkẹtẹ́ lámùrín fẹ́ ṣe. That person lámùrín ò lè ṣe kankan. He can't do anything. Kò sí ètò lọ́wọ́ lámùrín. There is no plan in his hand. Ọwọ́ Jésù ni ètò ayé mi wà. The plan of my life. Ó dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ mi. And you will not rest. Mo ti sọ fún ọ pé báyìí ni mo wá. Ó jẹ́ sọ̀rọ̀ sọ ohun tó ń fẹ́. Sọ ohun tó ń fẹ́. What you want.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bí mo ṣe wí bàbá, ó sinmi lórí ọ̀rọ̀ wọn. As I've said, O God, we are Ẹni not tó resting ju on Bóásì the ibẹ̀ faith. níbí. Greater than Boaz is here. Lámúrí ò lè tò lọ́wọ́. That person has Ọwọ́ the ìwọ plan. Jésù ni ètò wà. Our plan is in the Dá hand sí of ọ̀rọ̀ God. wọn Ọlọ́run Let's do alágbára. our case in Jesus' name. Ògo á jẹ́ ti ẹnìkan ṣoṣo. Glory be. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name. our Finally, Lord. jókòó. Jẹ́ n parí ẹ̀ síbẹ̀. Mẹ́rin yẹn ni ó gbé mi ní ìyàwó bó ṣe ń ṣẹ̀kọ́. That's 4 points and espouse me. Nígbà tó ṣẹ̀kọ́ ó ní Bóásì pàṣẹ. That Boaz Fún decreed àwọn- or commanded. Àwọn ọmọkùnrin don't harass this young man, Pé ẹ this má young yọ girl. ọmọbìnrin yìí Ó lẹ́nu. pàṣẹ fún. Jẹ́ kí n lo èdè bàbá rí a. Let me use the language Acts of chapter 18. Ìṣe àpọ́sítélì orí Ló yẹ kejìdínlógún. ká ti ṣíwọ́ tó fẹ́. Verse 9 and 10. Jésù ló sọ̀rọ̀ Ẹsẹ̀ ìkẹsàn-án sí nípa kẹwàá. tirẹ̀. Ìṣe àpọ́sítélì orí Èdè Jésù ni mo fẹ́ lò That ká is fi the language jọ́sìn of ká máa lọ Jesus ká fi gbàdúrà. concerning Olúwa sì sọ fún Pọ́ọ̀lù ní òru ní Bẹ́ẹ̀ni. ojúran pé Bẹ́ẹ̀ni, má bẹ̀rù má bẹ̀rù. ṣáà máa sọ Bẹ́ẹ̀ni, má ìṣípa ẹnu rẹ mọ́ bẹ́ẹ̀ni. nítorí tí èmi wà pẹ̀lú rẹ. Wo darapọ̀ mólùkéré. Identify Máa with bọ́ the lọ́n giver. kójọ níbi tó bá That I dúró will nínú go. ìrere tó ń One bá to ìrere remain in the lọ. gospel. Má bẹ̀rù. Fear now. Nobody will harm you. Kò sí ẹnikẹ́ni tó lè pa ọ́ lára. Ẹnikẹ́ni ò ní pa ọ́ lára. No one. Amen. Parí ẹ̀. nítorí tí èmi wà pẹ̀lú rẹ kò sẹ́ni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára. Kàyìnbó ẹ̀. No one tó bá dìde sọ amófo lórí ọ̀rọ̀ rẹ. Amen. Rising up against you, we fail. I am with you. Ew. No man. Nobody will rise up to harm you. Ẹnikẹ́ni ò ní pa ọ́ lára. Tí o gbàgbọ́ bẹ́ẹ̀. Do you believe that? Dìde lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. Mo mọ̀ pé o wà pẹ̀lú mi I know you Olúwa. are with me, O God. Ẹni bá dìde sí mi ìwọ ló bá Anyone jà. rising up against me, Kò sẹ́ni tó máa pa mí lára no níwájú one rẹ. will hereby harm me. Ẹni bá gbógun tì mí ó dojú ìjà kọ Anyone wọ́n lọ́rùn waging war ẹlẹ́dàá. against me is waging war against you, God. Ẹni bá dìde sí mi ó dojú ìjà Anyone kọ. rising up against Kò me, sí ẹni tó máa pa mí lára. no one will hereby harm Kò me. sí ẹni tó máa pa mí lára. Nothing will hereby harm No me. man, no man. Kò sí ènìyàn kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Lánàá ẹ pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ láàárọ̀ Open yìí. your mouth. The Lord, I thank you. Ìwọ ló ń ṣètò inú ètò rẹ ni mo wà ètò ẹ dẹ̀ You are the dára. master planner, and I'm your Ètò ẹ plan. dára, Your ètò rẹ plan dára, is ò good. yí padà. You never change. Orí mi láàárọ̀ yìí bàbá, o ṣé o bàbá, o ṣé o ṣé o ṣé gan ni o.